Ga mutanen Bargaja nan dai a halin yanzu suna watsa suna barin gari saboda masifa ta aishe su kullun sai banda sun shigo garin sun kashe mutane. Sun yi iyakacin kokarin su yau abu ya kai inda ya kai. Bargaja an cima lokacin za ta wacewa. An cima lokacin ba za ta wacewa. Ga mutanen Bargaja nan wasu ƙasa wasu. Mo mà tún kí n káàbọ̀ sínú ìròyìn tòní o. Ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè Sókótó làgbà yọjú l'Abala Lerefe lójú fèrèsé ń bẹ̀ o láti rí àwọn èrò tó ń rọ́ tìkẹ́tìkẹ́ tó ń sáré wọ mọ́tò. Ẹ wo adúrú eléyìí tí mọ́tò gbé. Àwọn kan ló sì ń dúró lẹ̀lẹ́ yìí o. Wọ́n gbé gbogbo ń tán nínú ilé wọn ìní ju báyìí náà lọ. Wọ́n ń sá kúrò ń lù ní o. Níbi tí kálífẹ̀tì wà rèé ibi tó jókòó sí tó ti ń ṣe àyàtọ̀lá àti Nàìjíríà version ẹ wà àwọn èèyàn bó ṣe ń sálù tó bá yá wọn ní Sókótó tòrò wọn ní kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ní Sókótó òun rèé o láwọn agbègbè tí àwọn lakurawa Boko Haram àwọn agbésùmọ̀mí tán ti fìyà jẹ wọ́n rèé o náà tán tí ìgbọ̀ bùkátà wọn tán àwọn tán tí ìgbọ̀nyà ara wọn nù wọ́n fẹ́ bá Yorùbá gbọ̀nyà nù wọ́n wá fẹ́ dá ẹgbẹ́ ọmọ ogun mùsùlùmí kan sílẹ̀. Ẹ látún padà sórí ọ̀rọ̀ àwọn alákatakítí. Ibẹ̀ náà láti bẹ̀rẹ̀ àwọn náà ń da ayé rú kì í ṣe Nàìjíríà nìkan náà ń bàjẹ́ ẹjẹ́ kó ń bẹ̀ ká tún dé àkàtà àwọn kan náà ń sunkún lọ́dọ̀ wọn yìí. Wọ́n sì mọ̀ọ́mọ̀ ṣe fídíò ni wọ́n pa wọ́n lẹ́kún wípé ẹ sunkún síjọba lọ́rùn. Kí jìnnìjìnnì bo ìjọba kó bo àwọn aráàlú kẹ́rù bá wọn ká má bàa pa yín kán lè fà wá lówó owó náà fẹ́ fi gbà. Bataka. Aya stop ta aje barkan nan. Aje shi. Kaje shi. Ba za ki aje badan. Ba shi ka mai fitale bele ka go ma ga go so biko. Biko na ga go so de kwa uta biko. Na ni biko aje abla go ni na go kwa se. Ya bayani ku kana sake ki ba bayani. Kai ma wani bayani za ka yi wanka kaga abin da ke kafa. Yi bayani yi daga murya suna jin ka. Mazan shi fili ala bindi ka cemna yi ba yi sha gomi. Kashe ko ba zo ba mi mu wala bindi ka cemna yi. Zo shi ku kari ko wanne ran ne da shi lawa ba sha amma mishin. Ala bindi ka cemna yi fita. Lala ta Ana bindi ka ana bindi. Ba shi ba go ina nai. Kashe ko ba mu sha bindi ka na cemi. Kashe ko ba ma mi shi ko ne ran ne da la sa ba. Ka daga kafan naka su gani da kyau. An harbe ka a kafa. Kai ma ka daga. Dukan ku wanda aka harba a kafa ya daga kafan shi. Abẹ́rẹ́ bó ṣe ra àwọn èèyàn sí Ògùn tó ń fi ìyà jẹ wọ́n ìnira ìpọ̀jù wọ́n ní kó máa sọ èdè ó wá di kélédè fọ ìdí ẹ̀ ó wá fẹ́ jọ irú ọjọ́ náà tí Ọlọ́run dèdè wọn rú ní Bábélì wọ́n ní ká máa fi dé wọn ká máa fi tọrọ owó èyí tán ti yìnbọn lù lẹ́sẹ̀ èyí tí nǹkan ti ṣe wọ́n ní ká máa fi hàn àwọn èèyàn lójú agbágbé Nàìjíríà yín rèé o Nàìjíríà rèé o Nàìjíríà rèé o ti tán Ọlọ́run ọba mọ̀. Nigeria is one lóòótọ́ Nigeria is indivisible lóòótọ́ kò ṣeé pín Nigeria is unity. Ẹ jẹ́ kó mẹ́ ẹ jẹ́ tẹ̀ wájú jàre àròjọ́ musolókun. Ẹ jẹ́ dé ìyànà ìṣàsí arábìnrin tẹ̀ ń wò lẹ́yìn wọ́n ṣe pa ni o ọmọ rẹ̀ ló náà pè ń láti Lẹ́kí tóun ti ń ṣiṣẹ́ irun lòún ṣe é ta o náà bá pè ń pé wọ́n ti pàyà àwọn ta ló wá pàyà rẹ̀ ẹ jẹ́ àkọ́kọ́ wo díẹ̀ ń bẹ̀ náà á sọ ẹni tán fura sí torí wọ́n rí ojú ẹsẹ̀ mo ní kàn bu oògùn sójú ẹsẹ̀ yẹn kàn fi pe ẹni tó wá ṣiṣẹ́ láabi yẹn àbá sọ pé báńdíìtì náà ló ti ń wọ àárín ìlú ẹníbo ni ìṣàsí wà ọjọ́ ló wà lẹ́kọ̀ọ́ Èkó ní àárín gbùngbùn Èkó ni kò sì yẹ kí ìjọba wo kíní ìran ó yẹ kán mọ àwọn tó lọ ṣiṣẹ́ yìí ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ díẹ̀ náà. Ẹ wo crowd ẹ wo crowd ẹ wo crowd rèé o ṣe ti rí grandpa. mo rí wọn. àwọn nìyẹn. crowd rèé àwọn nìyẹn bíbí. crowd rèé o life ló ń ṣẹlẹ̀ life and direct ló ń ṣẹlẹ̀. You can see everything from here. So they saw him, that you have seen them. They came to inside. See footprint. This is where they enter from. This is where they enter from. When they notice that you have seen them, they enter from here and they came. Ma, see our neighbor that could have been a witness. See our neighbor that could have been a witness. They came to. Ẹ wo ọ̀nkú wọn náà fura sí o wọ́n ní ìyá wọn lọ wẹ̀ àwọn bathroom àwọn balùwẹ̀ tán máa ń ṣe síta tán máa ń fi ọmọ arágbà yìí tán máa ń fi kíní páànù tán máa ń fi ṣe yẹn wọ́n níbẹ̀ nìyá ti lọ wẹ̀. Arákùnrin tí ó fẹ́ lọ gbàyà sílẹ̀ nígbà tó rí ẹni tó má dà wá wọ́n bẹ́ẹ̀ náà níbẹ̀kúbẹ̀ wọ́n ní ta wá náà fura sí wọ́n ní ọ̀nkú àwọn ló ń lérí mọ́ màmá àwọn pa òun ó pa màmá àwọn sàn dá ọ̀rọ̀ lẹ̀pọ̀ ní àbí wọ́n jọ jogún lépọ̀ wọ́n lọ́mọ rẹ̀ kan náà ó sẹ̀ tẹ̀wọ̀n dé ni àmọ́ ní bóyá méjì tán jọ wá ṣiṣẹ́ yẹn náà nìyẹn ojú ẹsẹ̀ tẹ́ rí yẹn bó ní ọlọ́pàá sì fẹ́ ṣe iṣẹ́ ilé ìbáyìí ọlọ́pàá Nàìjíríà
ó dẹ̀ ẹjẹ́ kó ń bẹ́ ẹjẹ́ dé orí fọ́nrán kan tán pín kiri ní ìsìn lórí ọ̀rọ̀ kan tí bàbá Sunday Igboho sọ. Àkànra gbọ́rọ̀ yẹn ni àwọn ò ní sọ nǹkan kan lé lórí o. Bá a bá dénú àkójọpọ̀ ròyìn láàfẹ́ lójú. A ní ìdáhùn torí ìṣòro rẹ̀ náà ti dá sí i. Ó sì ń tanu àbùkù bá Sunday Igboho ó ní betrayal ni. Beyond 2027, 100%. Àmọ́ ti ẹ̀dọ́ aṣáájú mọ́ Àtíkù òbí wèrè ká sọ sí. Aṣáájú ọláì. After ọdún mẹ́jọ aṣáájú, a kò bá bàbá àbẹ̀rọ̀ fún another extra. Wọ́n méjì lè. Agbáyé bàbá. Àwọn tó bá ti wá torí ìjà yìí. Ìgbòho ló sọ bẹ́ẹ̀. Ó gbé Àtíkù wèrè kan, àbófin wèrè kan wálé Yorùbá. Ìgbòho ló sọ bẹ́ẹ̀. Alágbàlagbà. Lọ́wọ́ ìgbòho aṣáájú ló ní. 100%. Kó láti dìbò. Sọ̀rọ̀ náà. Aṣáájú ni ọ̀sẹ̀ tó ń tàn. Òun náà lẹ ti gbọ́ yẹn, ọmọ Ìgbò ti fẹ́ kú sórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ń fẹjọ́ Ìgbòho sùn káàkiri. Wọ́n ti gbé ọdọ́dọ̀ Àtíkù, wọ́n gbé ọdọ́dọ̀ Peter Obi, wọ́n ní ọ̀tẹlẹ̀múyẹ́ ẹ lọ wújò Ìgbòho ń dún kùkù lájà. Sòrẹ́ náà ganu sí máìkì. Mo ti ní kí Sòrẹ́ ìsọmọ Yorùbá wọn lọ́mọ ọjọ́ ni wọ́n ti bá wá sítórì ẹ̀ jáde. Ṣùgbọ́n àwọn èèyàn ti dá lóhùn gan rẹpẹtẹ wípé nígbà tí Ìgbòho ń ṣe tó mọ̀ ọ́n ṣe ẹ̀yin náà lẹ bu. Mo sì ti ní wọn ò ní sọ nǹkan kan lórí ọ̀rọ̀ bí o. Mo fẹ́ ká fẹ́ lójú dáadáa nínú àkójọpọ̀ ròyìn ní ṣùgbọ́n ẹ jẹ́ n sọ díẹ̀ ọ̀rọ̀ ń ká mi lára. Ṣé ẹ rí Sowore alábòsí ni. Bọ́n politician ṣe máa ń hùwà gangan ẹ̀yà àwọn politician ní Sowore ẹ gbàgbé o. Politician Nàìjíríà ìkankan náà ni wọ́n o. Gbogbo eléyìí tí ń ṣe yìí àṣírí àwọn akẹgbẹ́ rẹ̀ yòókù tán wà níjọba ó láṣìírí wọn lọ́wọ́ dáadáa nífi máa ń halẹ̀ mọ́ wọn àti wọn bá struggle tó ṣe nígbà tó wà ní school. Struggle yàtọ̀ sí struggle o. Kò jagun rí o. Sowore ò jagun rí o. Kò jagun Mọ̀dákẹ́kẹ́ rí o. Kò sì sí tó kàn pẹ̀lú pé kán protect ilẹ̀ Yorùbá. Kò sí tó kàn wípé kán defend ilẹ̀ Yorùbá. Ọmọ ìjọ ni. Èmi ò mọ̀ tí ń claim Ondo sí. Ọmọ ìjọ la gbọ́ pé tòun ti ń wá fún ọ̀ràn ẹ̀ jáde wọ́n tètè rí ní òṣèlú. Ṣùgbọ́n ibi tó ti wá kọ́ làkùtì ẹ̀sìn tó kàn wá pẹ̀lú ibi tó ti wá àti ní ìdí ìrànlọ́wọ́ ẹ̀ kó wá gbèsè wá lẹ́yìn. Ṣùgbọ́n nígbà tí Sunday Igboho ń ṣe struggle tí ẹni tó mọ̀ ọ́n ṣe Sowore wà lára àwọn tán pẹ̀lú ọkọ̀ tó ní illiterate ni o. Wọ́n yín rí o nígbà tí ó ń dojú kọ ikú gan tó takú láyà. Wọ́n yín rí o wọ́n níta ló ránṣẹ́ ni o. Revolution ti ẹ̀yìn ẹnìkan ló fẹ́ káyé gbà. Ọjọ́ tó sì ti ń ṣe politics mọ́ revolution èèyàn mélòó ló ń dìbò fún Sowore san 100 ni. San 100 ni torí àwa máa ń wo ìràn tẹ́lẹ̀ a máa ń wò lọ́ọ̀kan ni. Ṣùgbọ́n a ti mọ àwọn èèyàn rẹ̀ náà gbogbo àwọn kinní rẹ̀ bí bàbá Sunday Igboho ti léèyàn ó náà láwọn tiẹ̀. In fact mi ò mọ̀ pé dé Ọláfáyẹ̀hùn gan ara àwọn sẹ́ẹ̀tì ẹ̀ ni. Ṣùgbọ́n mo respect oníkálukú n tán believe nú ẹ̀. Àdìdé lọ́jọ́ kankan abú Sowore rí. Ó mọ̀wé lóòótọ́ gbogbo òwe tó wá mọ̀ iná kán wá sá orúkọ Sunday Igboho àti orúkọ rẹ̀ sórí ẹ̀rọ ayélujára káàkiri gbogbo kínní. Ìgbà tí sáà gbé lẹ́tà lọ Downing Street náà kò sọ̀rọ̀ tán sọ tán pé ọ̀dẹ̀ ni ẹ́ oníkan náà máa yégún gbogbo wọn yẹn the same tí Sowore bá ti gbé báyìí wọ́n máa bá fẹ́ lójú. A sì àlàkàwé àlàmọ̀wé tó yín ṣùgbọ́n orí ọ̀fẹ́ wà fún wájú yín lọ. Bàbá wa náà tó sọ̀rọ̀ àwọn èèyàn dọ́gbọ́n sọ̀rọ̀ sí wọn o tèmi náà sì sọ wípé kò yẹ kàn náà dún kùkù lájà wípé kéèyàn kankan mọ̀ wá kéèyàn kankan mọ̀ ṣe bó tiẹ̀ jẹ́ pé àwọn hype ni àwọn fi ń wọ́n fi ń hype ni pé ara káwọn fi san oore fún olóore àwọn o ṣùgbọ́n wọ́n ti mọ̀ fẹ́ lójú ju tán sọ lọ o wọ́n náà dún kùkù lájà ni wọ́n ní kéèyàn kankan kò sẹ́ni tó ní kéèyàn kankan mọ̀ ṣe tí ó ṣe. Wọ́n ní ohun tí kìíní sọ lọ́jọ́ sí rèé ìyẹn MC Olúọmọ tó ń dún kùkù lájà máa wọn Ìgbò tó ń ṣe kìíní kan èkó pàpà lùsì kìíní ni kò sí Sowore náà sọ ohun tí Sowore sọ lásọ̀rọ̀ lè lórí bàbá dénú àkójọpọ̀ ròyìn torí ọ̀rọ̀ ti ń ká mi lára. Ẹ jẹ́ àtẹ̀wájú kò sáàyè níbo láàyè wà no time to waste time to check time. Ẹ jẹ́ àdọ́dọ̀ arákùnrin kan tí wọ́n gbé mọ́tò wọlé ó wá kámẹ́rà ó wá rí àṣírí bí wọ́n ṣe máa change gbogbo páàtì mọ́tò táyà ní o tòkunbọ̀ ní o grade A wọ́n á dẹ̀ change ẹ̀ kó lẹ́sẹ̀ mọ́tò. Please, this video is for Salon Line. Please, Salon Line. You people should do better. Please, all this your driver from Shipside, they are criminals. They are vandalizing our property. Tell me why will I ship this car and where to get to Lagos? This 2 Lexus was vandalized. They stole all the amplifier, the tapping glass, my mouse, everything. Now the amplifier will cost me nothing less than 1 million.
And that's how they used to do. Always, if I bring in lessons that follow that salon line, they will steal the amplifier. Please, salon line, people should do better. Stop recruiting criminals. Only any driver them and buy salon, they are thieves. ó sì ẹnìkan jẹ́ àdọ́dọ̀ arábìnrin tí ń lọgun yìí o ẹjọ́ láńlọ́ọ̀dù ẹ̀ ló wá fi sùn á ó ní láńlọ́ọ̀dù sọ wípé tẹ́nàntì kankan ò gbọ́dọ̀ sórí ire jòun lọ nílé tí àwọn wá rẹ́ǹtì lọ́wọ́ rẹ̀ o. The girl say no one use eye see boys buy motor he tell my husband say no one use eye see person wey go buy motor for this compound shebi say some people don dey even sell property for this compound they came with car people came with car in this compound they already selling their car if not be. See as this compound is beautiful. Can you guys see this compound? As beautiful as this compound is. As beautiful as this compound is, this compound does not have a very good management. Since I packed into this compound, it has been held. Beautiful as this compound is, they have useless knives. See this beautiful house. Let me tell you the location of this compound. This compound is located at Ebukabo Street. Guys, if you see this compound, run away, oh. Run away, oh. They don't only comment the tenants of this house, they do diabolical things. They will sweep this compound. See, as beautiful as this compound is. As beautiful as this compound is. You can see how beautiful it is. It's one of the beautiful compounds in this street. But they have been tormenting the tenants of this compound for a very, very long time. Each time, see, guys, look at where the caretaker of the house has a shop directly in front of his house. This is the compound. But each time we complain to this man, he does nothing. He does nothing. He keeps running away. Now, they're telling everybody in this compound is actually owing 129,000 naira in their prepaid meter. ó ga ọ láì ṣe face me and face you èmi náà sì dẹnu lẹ̀ báyìí kò pàpà sọ tí ó ṣẹlẹ̀ gan ó kàn sáà ń lọgun ẹ mọ fèsì ẹ wá wàdà ibólíkà ìwọ náà wọ ilé àdúrà tì ẹ jẹ́ àdé ọ̀dọ̀ àwọn ọmọ ìgbínẹdọ̀ ìyẹn skul tí wọ́n ti fìyà jẹ ìkànnù wọn tí a sì bá oríṣiríṣi àṣemọ́ṣe lọ́wọ́ wọn oríṣiríṣi fídíò wọn la tún rí lẹ́yìn ìgbà náà àwọn ọmọ ìwádà sàn ti mú wọn sàn ti wà lágọ̀ọ́ ọlọ́pàá àbọ̀n ti sá lọ kí ni update gangan. When we heard the news and we saw the clips of that video, we're just wondering what could have warranted this. But again, your other guys, Dr. Mimuna, may offer us some good therapy or rational reasons why students behave in such indisciplined way, such manner that we have to be bullying your fellow students. It is very unacceptable. There will be no justification for that kind of treatment. We took, almost immediately we took an action that, led to the expulsion of the students involved. But it's not just about expulsion. We also directed the police to make sure that those students are properly arrested and they should be made to face the full wrath of the law. They should be prosecuted. This morning before I got here, I also placed a call to the Commissioner of Police to be sure that they are taking steps. I know they have issued a statement before now. The Commissioner of Police told me this morning that he's expecting the parents to bring those students involved, the culprits, and that they will charge them to court after they've concluded their investigation, and the full wrath of the law will be brought to bear on them. But it's a wake-up call to parents, and also teachers, because one will expect that, and the Commissioner of Police confirmed that they've been able to track them. How many of them? Because it does appear that, so there was one particular video that was very popular and made the rounds. Yeah. But from what we see now, there was more than one. Three students. Okay. 3 students were involved. And the Commissioner of Police said this morning by 10 o'clock, he's expecting the parents and also the culprits to come, and they will definitely face, prosecution. And he informed me that even though they are minors, there are prisons or juvenile correctional centers that you can keep such people if the court decides to give a pronouncement with respect to issue of prosecution. But it is quite worrisome. It brings a heavier responsibilities on us as parents to monitor and also train our children very well, and also the teachers, because it's a boarding school. We know the education center is a boarding school, both they are boarding, and those who are in the boarding school will have more. They will be under their teachers more because the parents are not there. But oftentimes when they come back home, what do we how do we interact with them? How do we find out what they are doing? This boy could have just passed on with the level of physical assault on him, and we may not have known if videos were not shown, and it could have just been another incident altogether. You know how painful that would be if your son or your daughter decide to go to school and the next thing you hear is that he passed on by no ordinary design of her own, but by this kind of very unholy conduct by her seniors and her classmates and
whatever the case may be. Àyà ní ọ̀gá mi ó yẹ kán pa ń dandan fún gbogbo school tó bá jẹ́ boarding school kán mọ install camera CCTV camera. Kí ló dé tán ní lè mọ mójútó àwọn ọmọ yìí? Kí ló dé tán ní mọ bó ṣe ń lọ nínú school nínú class tí ìṣe ta school tí ìṣe inú gbó? Àwọn ọlọ́pàá tó wà ńbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ̀rọ̀ wọn láwọn ò retí nǹkan kan látọ̀dọ̀ wọn. Mo ní ẹ mọ̀ wọ̀rẹ́ àwọn ọlọ́pàá yìí ó ṣe dáadáa. Nàìjíríà. Ntọ́lóyìnbó ń pè ní impunity gan rè. Tẹ́ ẹ bá ń gbọ́ impunity òun lélẹ̀. Kí gbogbo nǹkan dẹnu kọlẹ̀ kó mọ́ ṣiṣẹ́ mọ́ látàrí wípé ìwà ìbàjẹ́, ìwà ìbìkítà, ìwà kò sí ní téèyàn kankan ó ṣe, òfin ò lè mú wa. Gbogbo ẹ ti wá rejọ ẹmọ̀ tí ìwà ìbàjẹ́ bá rejọ sọmọ lára. Tán mọ̀mọ́ wa máa ń sọ wípé ìwà ìbàjẹ́ ti sodo sí lára. Ntọ́lóyìnbó ń pè ní impunity nìyẹn. Oníkálukú wá ń ṣe bó ṣe wẹ́ẹ̀kàn gbọ́ báyìí náà ni ariwo díẹ̀ ní gbọ́ nǹkan kan mọ́. Àwọn oníròyìn náà ò ní í débẹ̀ béèrè ẹni tí mọ̀ kò sẹ́ni tó ń follow up lórí bí ó ṣe dáa. Ariwo wíwíwíwí wọ́n tún ti pa wọ́n tún ti fi distract wọ́n á wá nǹkan míì tán fi distract àwọn èèyàn ní ìsìn. Aṣáàdùpẹ́ bọ́ ọmọ yẹn ò bá lọ torí ká ló ti kú tá ń fẹ́ wá justice fún. Àwọn ọlọ́pàá ti pààyàn lọ́sọ̀gbọ̀ nísìnyí o. Àwọn ọlọ́pàá ti pààyàn. Àwọn ọlọ́pàá state wọ́n ti pààyàn lọ́sọ̀gbọ̀. Wọ́n ti pààyàn o. Àwọn ọlọ́pàá state ní wọ́n ti yìnbọn pààyàn. Wọ́n ti yìnbọn pààyàn o. Àwọn ọlọ́pàá state ti yìnbọn pààyàn o. Àwọn ọlọ́pàá state ti yìnbọn pààyàn o. Àwọn ọlọ́pàá dàbọ̀ṣọ́ wọ́n ti yìnbọn pààyàn o. Wọ́n ti yìnbọn pààyàn o. Ó nìyẹn o. Àwọn ọlọ́pàá tá rò pé wọ́n gbèjà ọ̀rọ̀ school abádébí o tán fẹ́ na ọmọ pa. Àwọn ọlọ́pàá gan-an wọ́n fẹ̀sùn kàn wọ́n pé àwọn gan ń pààyàn nígboro. Ẹ̀wẹ̀ ń tán pa mọ́ inú mọ́tò náà pa sí wọ́n sì ti já wọn ti sá lọ. Ṣùgbọ́n nínú fọ́nrán míì táwọn míì tún fi léde àwọn custom náà fẹ̀sùn kàn mọ́tò yìí sì jọra wọn. Ẹgbọ́n gbogbo ẹ̀yin ará Ọ̀ṣun tí ròyìn kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. A rí inú mọ́tò eléyìí o, a sì rí bí wọ́n ṣe fi ọta àbọ̀n dára sí mọ́tò yìí lára ibi tí dẹ́rẹ́bà jókòó sí ẹ̀jẹ̀ ti bo bẹ̀. Wọ́n ti rọ́ọ̀ṣì ẹ lọ ṣùgbọ́n nínú fọ́nrán yìí ariwo custom làwọn eléyìí ń pa. Ṣùgbọ́n kí ni lógo ọlọ́pàá náà gbé sẹ́gbẹ̀ẹ́ ẹ̀yin ará Ọ̀ṣun ẹ má wà confuse náà bó láti wá justice fún yín. Ẹ já wá dé inú politics díẹ̀ níbi tá a ti gbọ́ lẹ́nu àǹtí Rẹ̀mí Sùrùtù tán sọ wípé àwọn ọ̀ràn igúnṣẹ́ o àwọn ò bá ọ̀ràn gúnṣẹ́. Tinubu làwọn dìbò fún ọmọ àwọn tó kú lọ́jọ́ sí Ayọ̀mídé lórúkọ ọmọ yẹn àbí Ayọ̀sáwà nú ọkọ ọmọ yẹn wọ́n ní Tinubu ló pọ̀ ọmọ fáwọn torí pé àwọn ń tẹ̀lé Tinubu kiri ṣùgbọ́n àwọn ọ̀ràn àwọn ó sì dìbò fún Tinubu. Mo ní Sowore ò rí ti Rẹ̀mí Sùrùtù àbí Rẹ̀mí Sùrùtù náà ò lóko kò rí ti Rẹ̀mí Sùrùtù mú o ti Sunday Igboho ní lé kiri. Ṣùgbọ́n àyà ni ká mọ̀ fi wéra wọn o intention oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ o intention Sunday Igboho ọ̀rọ̀ freedom ni intention àwọn yòókù a lè sọ bóyá gbowó àbọ̀n gbowó. They said a lot. They even insulted me and said to me that the day to election, they said to me that it was actually that I was following that my child. But I care less. I still went on the second day to go and vote. Your vote is your right. Don't let anybody deceive you. Don't let anybody scare you. When I met Tinubu, our Baba, he's doing well. If you think he has not done well, suggest a man in your family. Let that person come and govern for just one day. Then you will know what is going on. But I have said it myself. I am not backing out. I am going to campaign for him and I'm going to vote for him. And he has my vote. And if you see anybody out there trying to scare anybody. Oh no, let's go lẹ́nu Rẹ̀mí Sùrùtù o kì í ṣe inú fíìmù lẹ́ti wo ojú ayé leléyìí o. Wọ́n sì ní ẹ má jẹ́ kéèyàn kankan dún kùkù lájà mọ́ yín. Ìyún ni ó yẹ ká máa sọ̀rọ̀ lé lórí ní ìsìn pé kán mọ́ dún kùkù lájà mọ́ èèyàn kankan. Wípé kò sẹ́ni tó lè pa wọ́n o pé ìpàǹpara rẹ̀ ni olóhùn pàtẹ́ Abala mẹ́ni ọ̀làlà wọ́n sábẹ̀rẹ̀ sí ipò gèdè díẹ̀ mbẹ́ mo yá kó mbẹ́ ń tèmi. Ṣùgbọ́n wọ́n ní tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni ẹja dọ́dọ̀ kan nú àwọn ọmọ Ìgbò tó tèkó lọ sí Anambra lọ sí City Boy níbi tí a ti mú fọ́nrán wá fún yín lánàá tí wọ́n ti da ibi tí wọ́n ti ń pín ráìsì àti àwọn nǹkan tó fi ń ṣe empowerment irú ó ló dùn ó dùn ẹlẹ́dàá àwọn o ó wá ń fohùn ránṣẹ́ ṣíṣe yìí Tinubu wípé wá òun ò rí nǹkan kan gbé nínú gbogbo machine tó fi ń ránṣọ gbogbo nǹkan míì tán kó wá ó lóun ò rí nǹkan kan kó rántí òun tó bá dé ìjọba bàbá rẹ̀ o. You cannot see the other to cannot see anything can. They scatter even money where they promise us. You know see. Everything where they promises. Sheyi, Tinubu song, we no see. Why? So I will not just go back to Lagos with empty hand. Please, I need compensation because I came all the way from Lagos to come and do campaign. What they call it for your papa, your Abba APC.
So all I got is to they just scatter everything. Olóòlẹ́rí yan àṣírí ti ń tú díẹ̀díẹ̀ ó ní palliative tòun kọ́ o owó tán promise àwọn generator òun ò rí gbé wọ́n ṣàṣkátà gbogbo ẹ̀ ordinary rice òun ò rí gbé. Mo níbò náà ni wọn náà ó ṣe lọ láti Èkó tí wọn náà múra ebi pásán ló bá lọ sóun béèrè owó ni pásán ni ẹni tó nífẹ̀ẹ́ sí tó fẹ́ dìbò fún ó wà á lè sacrifice kó o mówó lápò rẹ̀. Ẹja kú ọ̀rẹ́ ẹja tẹ̀síwájú ẹja dọ́dọ̀ bàbá tá a mú wá lánàá àáfà ńlá tó ní wọ́n fi 500 billion lọ́hùn òun ó gba 5% rẹ̀ ìyẹn 25 billion naira wípé kóun wá tún ṣe muslim ticket kóun kó àwọn àáfà yòókù jọ kàn fi sàríà àti jihadism kàn fi sọ́pọ́ọ̀tì àwọn tó pe àwọn wọn dárúkọ ṣùgbọ́n ẹlòmíì ti wá jáde ó ń jọ bí ẹni wípé bí náà ò bá wọ̀ ń bí kan yóò wọ̀ ń bò mí o ẹ bá rí bákan náà ẹ wá padà wá bá wa rà o wọ́n ti réèyàn gba owó bí mo ṣe ń wo yìí o ìkànnù wọn ló wá ń pariwo Haúsá ló sọ ṣùgbọ́n gbogbo tí ń sọ náà ni wípé ẹ sọ́pọ́ọ̀tì muslim ticket wípé ó ṣe dáadáa fáwọn nígbà táwọn dìbò fún 2023 pé 2027 náà rè ẹ sọ́pọ́ọ̀tì ẹ̀ mọ̀ ní nǹkan ti mí lákàntì ilé ìntì ẹ̀. Muslim yadda ta ci a wancan Allah sa ta ci a na biyu jama'a mu kiyayi kabilanci da musulmi Bahaushe da musulmi Bafillaci da musulmi Bayarabe da musulmi Inyamuri da musulmi Firon da musulmi Angas da musulmi Rukuba innamal mu'minuna ikhwa mu ne yan uwan juna inji Allah muslim Tinubu kenan muslim atiku kenan muslim konkoso kenan konkoso ma ana kiransa Tinubu ma ana kiransa Alhaji Sanin ma ana kira na ko ma ana kiran ku zo mu haɗu a musulunci wallahi tallahi muna da ƙuri'a ko ba mu da ƙuri'a. Who conducted that election? Obasanjo is the greatest election rigger in this country. Let him. He's an expired meat. Put him on the shop or dump him in the dustbin. Forget Obasanjo. God bless you. Ó dáa ní báyìí ká tó kúrò ní Abala Lerefe ẹja sáré yà ní ọ̀dọ̀ arákùnrin tá a mọ̀ gbé wáyé tán pè lọ́mọ Fúlàní ó kọ̀ olóhùn ìsọmọ Fúlàní ó ní Haúsá lòun lóòótọ́ ṣùgbọ́n middle belt lòun ò ń súnmọ́ wọn ni inú ẹ̀ ló ti wá tún fọ́nrán ti Minister of Defence ó tún fọ́nrán yẹn play níbi tí Minister fi sọ wípé àwọn agbésùmọ̀mí pé inú wọn ń dùn wọ́n pààyàn wọ́n sì fẹ́ kú ní táìmì nítorí pé ó jẹ́ táìmù Ramadan torí ọrùn ó sì sílẹ̀ fún wọn ó wá fẹ́ gbà wọ́n nímọ̀ràn meanwhile nínú àkójọpọ̀ ìròyìn lónìí à ń gbé ọ̀gágun fẹ̀yìntì kan náà bọ̀ àwọn náà sọ̀rọ̀ lórí ẹ̀ ẹ jẹ́ àkọ́kọ́ fi lé ìdààmú tútù wájú ká lè tẹ̀lé tútù ẹ jẹ́ agbọ́n tó sọ àtìmọ̀ràn tó ní fún Minister of Defence. With due respect, sir, I thought that is the reason why you are there. That is the reason why you are there. You are there to make sure that these heavenly candidates get the immediate next appointment to heaven. Or is there any other thing else that you are there for? You are there to ensure their appointment to go to heaven. These people are heavenly candidates. Fix their appointment to go to heaven and allow people that wants to enjoy this earth to enjoy the earth. Everybody is tired of them. So who are you to deprive them of the opportunity they have to meet their God? That is why you are there. Or do you have any other thing else? Sincerely speaking. And let's look at it. Secondly, are we talking about readjustment of strategy at this time? I thought we were supposed to have the best of strategies by now. And thirdly, are we talking about the government making new approval in regards hardwares? Arákùnrin yóò sì dáa fún ọ o ó ń jọ bí ẹni pé kò ṣe CDS mọ́ former Minister of Defence ó ń jọ bí ẹni wípé wọ́n ti di politician ẹ jẹ́ àkọ́ńbẹ́ ẹ jẹ́ àdọ́dọ̀ primate yín ní àwọn ní àsọtẹ́lẹ̀ fún Ọ̀gbẹ́ni Ribadu ẹ bá ń tẹ̀sí ẹ jẹ́ àgbọ̀n lẹ́nu primate Ayọ̀délé. NSA, be careful of sensitive documentation. Don't let it leakage of sensitive documentation in your office. Ó náà lẹ ti gbọ́ yẹn o àfi sentiment náà ni wọ́n ti correct ara wọn ẹ wá ẹja fún yín update lórí ti Ọ̀gbẹ́ni Agùnbánirọ̀ tí wọ́n sanwó 10 million náà sọ fún àwọn agbésùmọ̀mí pé kán lè filẹ̀ owó tán béèrè fún náà nìyẹn o wọ́n débẹ̀ wọ́n filẹ̀ o ṣùgbọ́n wọ́n béèrè fún ọ̀kadà mẹ́ta wọ́n ti wá ra ọ̀kadà mẹ́ta lọ báyìí wọ́n ní wọn pàpà filẹ̀ náà o àwọn tó rọ̀kadà àwọn náà jókòó wọ́n ní kán jókòó lọ́ọ̀kan wọ́n take time wọ́n check ọ̀kadà yẹn wọ́n rí pé tuntun ni ṣùgbọ́n wọ́n filẹ̀ o. ṣùgbọ́n ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ náà la tún ti gbọ́ wọ́n ní àdó olóró mi tún ti dún gbàmù wọ́n ní kọ́tì
àwọn Boko Haram ní Maiduguri. Wọ́n ní oníkálukú ń sá àsálà fún ẹ̀mí wọn ni wọ́n ló tún dé General Hospital wọn. Wọ́n ń gbé òkú, wọ́n ń gbé lọ, wọ́n ń gbé bọ̀ ní o. Àwọn tán lè dóòlà ẹ̀mí wọn, wọ́n ń sáré kiri àmọye èèyàn tó kú, àmọye èèyàn tán dóòlà o. Alẹ́ yìí ló sì ṣẹlẹ̀, alẹ́ yìí gangan kò tí ì pẹ́ báyìí ló ṣẹlẹ̀. Subhanallah, again, bomb Monday market yanzu haka present. Subhanallah, after you've taken your number, I'll be your father. Iyún ti kún tí ẹ ó ti bọ́jọ́ ọlọ́jọ́ lọ ẹ má bínú pé a change ẹ̀ sí white and black torí ẹ̀jẹ̀ bò ó a sì fẹ́ YouTube òkè láìkè kan rẹ́ jẹ́ wọ́n ń sa òkú àwọn èèyàn káàkiri ní báyìí bóyá ká change ẹ̀ padà sí coloured bá a bá tún ti rí èèyàn tán gbé bá a tún change ẹ̀ sí white and black. اللهم اجرني في مصيبتي يا الله كبر من ده wannan qabul ya rabbal alamin hai astaghfirullah ana fekwa bai su suka je ba suka tafi kai so biyo na juya anan gurin ga nafi ma ya can gurin kai Allah ga nafi na ta shi ma ga nafi a can a ga sunan nasu ne a can nafi ga nafi san tankan nan ka gani wannan kana kai fa حسبنا الله ونعم ẹ bá mi kì í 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 ẹ bá mi kí ẹni àgbà ọjọ́ ẹ bá mi kẹ́ni tó jókòó sórí ìtẹ́ o ẹ bá mi kẹ́ni táyé àtọ̀run ń bọ̀ o ẹ bá mi kì í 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 ẹ wá bá mi kí o ẹ bá mi kì í ẹ bá mi kí ẹni àgbà ọjọ́ ẹ bá mi kẹ́ni tó jókòó sórí ìtẹ́ o ẹ bá mi kẹ́ni táyé àtọ̀run ń bọ̀ o ẹ bá mi kì í ẹ bá mi kì í ẹ bá mi kì í ẹ bá áńgẹ́lì lóde ọ̀run àgbààgbà 24 ẹ bá mi kí ẹni àgbà ọjọ́ ẹ bá mi kẹ́ni tó jókòó sórí ìtẹ́ o ẹ bá mi kẹ́ni táyé àtọ̀run ń bọ̀ gbogbo wa ẹ bá mi kì í ẹ bá mi kì í ẹ jẹ́ àjọ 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 kì í ẹ jẹ́ kájọ kí ẹni àgbà ọjọ́ ẹ já kí ẹni tó jókòó sórí ìtẹ́ o ẹ jẹ́ àjọ kí àgbàlagbà oyè ẹ bá ń kì í ẹ bá ń kì í ìwọ táńgẹ́lì ń kí lọ́sàn lóru o tí wọn ò dákẹ́ àgbààgbà 24 kí ọ ní gbàgbógbó láìsinmi àríyìrí tán akìkìtàn ọlọ́run gbàǹgbàǹgbà fẹ́ẹ́fẹ́ jànràn mojú bàrẹ̀ ẹ bá ń kí o ẹ bá mi kí ẹ bá gbogbo ayé ẹ kí ẹ bá ń kí ẹ bá ń kí ẹ bá ń kí ẹni àgbà ọjọ́ ẹ bá ń kẹ́ni tó jókòó sórí ìtẹ́ o ẹ bá ń kẹ́ni táyé àtọ̀run ń bọ̀ o ẹ bá mi kí ẹ bá mi kí ẹ bá mi kí ẹ bá mi kí ẹ bá mi kì í ẹ bá mi kì í ẹ bá mi kì í gbogbo àwa tá a wà láyé pẹ̀lú ìwà láàyè wa kí ẹ bá mi kì í ẹ bá mi kí ẹni àgbà ọjọ́ ẹ bá mi kí ẹni tó jókòó lórí ìtẹ́ o áńgẹ́lì ló dé ọ̀run àgbààgbà 24 ẹ̀yin mọ̀ sọ pé ẹ bá mi kì í ẹ bá mi kì í sótíyá ẹ bá mi kì í áńgẹ́lì lóde ọ̀run ẹ bá àgbààgbà 24 ẹ jẹ́ kí pẹ̀lú wàláyé wa ẹ bá mi kì í ẹ bá mi kì í àmọ́ kí ọlọ́run àmọ́ yìn ọlọ́run nítorí orí ọ̀fẹ́ la rí gbà àánú la rí gbà kì í ṣe mímọ̀ ṣe wa o kì í ṣe ipá wa kì í ṣe agbára wa ọ̀pọ̀ ti kú ọ̀pọ̀ ti filẹ̀ bòrá àfi yọ̀ wọ́n o àfi ń dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ni wípé àwa tá a rórí ọ̀fẹ́ gbà ṣé kò wá sógun ṣé kò sọ́tẹ̀ ni ogun láyé ṣùgbọ́n ọlọ́run kò wá yọ̀ ń bá wa jà ẹ̀mọ́yé ogun tó ń ṣẹ́gun fún wa àti ẹ̀ mọ̀ sí
táàkàn àrí fìrìfìrì rẹ̀ gan débi pé àti ẹ̀ mọ̀ pé ó ti ṣẹ́gun fún wa kan ìkòríta táwa kan gbà kọjá ibẹ̀ làwọn kan dà sọdá mọ́ rò pé bóyá àjẹsára rẹ ni o àbí bóyá ń tó lá mọ́ rò pé bóyá torí pé o ti dira lọ́dọ̀ babaláwo kan o ọlọ́run ni ọlọ́run ló fún babaláwo yẹn ṣe o bẹ́ẹ̀ ni ọlọ́run ló bá ṣe tó jẹ́ kí ìdíra rẹ kó dúró déédéé àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọlọ́run náà ní jẹ́ kó oògùn jẹ́ o ọlọ́run ní sì ń gbàdúrà gbogbo ọ̀nà tá a bá mọ̀ tá a fi ń pe ọlọ́run tá ń pè tó sì ń jẹ́ wa ẹja mọ̀ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run torí ẹ̀ la ṣe kì í la ṣe ń kì í la ṣe gẹ̀ẹ́ la ṣe fi gbogbo ìyìn ọpẹ́ ògo torí àwọn òléèyàn mi àlọ́ ọlọ́run mi àlà láti lẹ́yìn mi ọ̀lọ́ bẹ́ẹ̀ náà ní bá ṣe wá ń kí ọlọ́run tá ń gé ọlọ́run tá ń yìn mo kí gbogbo ẹ̀yin èèyàn mi ẹ̀yin bàbá ẹ̀yin mọ̀mọ́ mi ẹ̀yin tá jù á lọ ẹ̀yin bàbá wa nínú ẹ̀mí ẹ̀yin mọ̀mọ́ wa nínú ẹ̀mí mo kí àwọn àfà wa náà yẹ́n kò ní yẹ́lẹ̀ àwọn òkórìíra èèyàn kan bí o kò sí kórìíra láàrin wa ń bí ẹni tí ó bá kàn dàbí ẹni pé ara ẹ̀ kò tọ́ díẹ̀ àfọ̀ àwọn yẹn tó kù kò sí. tẹ́ ẹ bá sì rí tá à ń tẹnumọ́ nǹkan a fẹ́ kógojá lórí ẹ̀ ni a fẹ́ kí àwọn alálàáfíà kan rí kedere mùsùlùmí ẹ̀sìn alálàáfíà ni àwọn ò fẹ̀sìn ṣàbùsí o òótọ́ ọ̀rọ̀ là ń sọ ń bẹ̀ ẹ̀sìn alálàáfíà ni mùsùlùmí. Hear me for the upton time ẹ̀sìn alálàáfíà ni mùsùlùmí torí ìdí abájọ tó ṣe dá ẹ̀sìn ilẹ̀ náà ni wípé kálàáfíà lè jọba ká lè mọ́ fi hùwà ṣùgbọ́n nígbà táwọn kan bá ti wá ìjà àkí ẹ̀ tó ti ya ìjà àkí ẹ̀ wá ní ká mọ̀ bọ̀n òwì irọ́ àwọn abẹ́sìn yẹn jẹ́ fún yín ó dá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tí òye tán sì gbà ó dá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibà rìn gínigíní náà rẹ o èmi náà ní bá kanjú abẹ́ ń kò ibà lọ tààràtàrà tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀pẹ̀kọ̀rọ̀ ṣùgbọ́n tó bá ti kófì rẹ̀ tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ ìwọ náà mọ́ ṣe mistake rìn sàn pẹ̀lú rẹ̀ o gbà fún múrílóko náà ní gbà fún gbàdà làjò rè gbalé sí mọ́nà tán lẹ́gbẹ̀ẹ́ mọ́ níyà mọ́jì ò ká ọmọ kọ́nà bọ́ ọba wá rẹ̀ tó nà tán fún ọ tí ń sòdodo tí ń sòótọ́ pẹ̀lú rẹ̀ bó ṣe súnmọ́ tó tàbí tó jìnnà sí ọ ìṣe ìyàwó ìṣe ọkọ ìṣọmọ ìṣe ẹbí àtàrà ìṣọ̀rẹ́ ìṣojúlùmọ̀ ìṣe ẹni tẹ́ ẹjọ́ jẹ́gbẹ́ tẹ́ ẹjọ́ jẹ́ sàwáwù ń bi iṣẹ́ tó bá ti rìn sàn pẹ̀lú rẹ̀ ìwọ mọ́ ṣe inú méjì pẹ̀lú rẹ̀ ìwọ náà make sure pé o rìn sàn pẹ̀lú rẹ̀ bẹ́ẹ̀ náà lèmi náà ń pè ní ibà confam ẹ̀ kó tó send ẹ̀ wọ́n bá send ìròyìn fókànnà o máa make sure wípé òun wò tónítóní òun wò fínífíní bó bá wá rí i pé lẹ́yìn ìgbà tó wò tó check ẹ̀ tó confam ẹ̀ tó verify ẹ̀ ó wá dàbí ẹni pé o mẹ́hẹ̀ padà kó rèé ṣe àtúnṣe rèé sọ wípé o ṣe mistake ni wọ́n lè pa ọ́ sí wọ́n ìmúyàn sí kó o sì tọrọ àforíjì kó o sì ṣe àtúnṣe ń bẹ̀ mọ́ fi ẹnu tọ́lọ́run fún ọ fi bà tèèyàn jẹ́ o bọ́ọ̀ bá rí òkodoro ọ̀rọ̀ tó rí rìsíptì ọ̀rọ̀ mọ́ bọ́n dá sí o ẹ̀gbọ́n méjèèjì yànjú ni ìjà tá ò bá lè parí kò jẹ́ ká tún fi kún jà ọ̀hún rárá ò bá mi barista àwọn náà kọrin nígbà kan wà láyé kọ́lọ́njọ́ kó bá délẹ̀ fẹ́ni ire owó mú kíra mi dé ibà kéde fún Yorùbá nation fòdó ànation káfàtà àfẹ́ gba táìmù wa ó dá alákọ̀ọ́kọ́ nù àkórí ìròyìn gbogbo ilé ìtẹ́ bá pàdé náà Abala Lerefe ayójúlójú fèrèsé ni ẹ já lọ sí ọ̀dọ̀ olódòdẹ nípa fíṣítì tí wọ́n fẹ́ lọ sí UK sàdédé la gbọ́ tí president gbèsè alẹ́ tí wọ́n ní oúnjẹ bí ẹni wípé allegedly wọ́n fẹ́ embarrass ààrẹ olódòdẹ ní UK mo láwọn wo wọ́n náà tó fẹ́ gbà wọ́n lálejò mo ní bí ẹni pàwọn ríran lánàá ní ibà màámi ìwọ̀n bá láti rọra sọ òun náà fẹ́ bí wọ́n láwọn question lórí ọ̀rọ̀ Christian genocide èwo wá kí wá tún ní ọ̀nà tí federal government rò wípé wọ́n fẹ́ fi tàbùkù ààrẹ olódòdẹ bó lẹ́sẹ̀ wá invite èèyàn tẹ́ ẹ pè ní guest of honour tó sì jẹ́ wípé ṣe lẹ fẹ́ tàbùkù rẹ̀ àyà ní orin a ò mẹ́rin ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ pò náà ń kọ fún ààrẹ olódòdẹ mo níkàn náà mọ́ jòsí gbogbo ń tán rí tí torí wọ́n ti rán àwọn asọ̀mọ̀gbé wọn síwájú gbogbo àwọn Bọ̀dàbáyọ̀ Ọ̀nànúgà ti wà ní UK Dárí náà ti wà ní UK ṣùgbọ́n àwa wo tán gbọ́ ń tán rí tán fi lérò wípé wọ́n fẹ́ tàbùkù ààrẹ olódòdẹ à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá a bá ti wá kó ń bẹ̀ tán áyànú ròyìn níbi tá a ti ń gbọ́ tán ní tí ò tí ì tó wa tẹ́lẹ̀ làwọn eléyìí tún bá wa dùn ó wọ́n ní a fẹ́ ṣàfikún iná mọ̀nàmọ́ná tí à ń rà láti Nàìjíríà mo náà ọmọ Nàìjíríà gan wọn tí ì rí náà lò ṣé ẹ fẹ́ múná l'Aso Rock ní àbẹ́ ẹ̀gbọ́ wípé Aso Rock gan ilé agbára Nàìjíríà wọ́n ti catapult sí orí sólà ẹ jẹ́rìí mọ́ ṣe sólà ní orílẹ̀-èdè yín ẹ ní orílẹ̀-èdè wo ni orílẹ̀-èdè Togo wọ́n náà fẹ́ ra iná sí wọ́n náà gbádùn àwọn jẹmùlá iná tẹ̀ ń tà fáwọn ọmọ ní bí Nàìjíríà ṣe máa ń ṣe nù wọ́n ìtúnléṣe nítorí ẹ̀kan fi túnléṣe wọ́n fi mẹ́kì owó sáà ní tiwọn kò sí tó kàn wọ́n pẹ̀lú báwọn ọmọ orílẹ̀-èdè wọn ṣe ń live
comfortably. Ó dá àwọn bọ̀ ń bẹ́ ọ bóyá wọ́n tà fún wọn bóyá lórí national grid náà ni wọ́n ti mú bóyá tó sì mú national grid ìlànà rẹ̀ à ń bọ̀ á ṣe àtótónu lè lórí bá a bá ti wá kó ń bẹ́ tán áyà lọ́dọ̀ bọ̀dà Délé Mọ̀mọ́dù níbi táwọn náà ti ń gbóhùn òkè tán sọ wípé Wike will become nobody if Tinubu remove him as minister. Bẹ́ẹ̀ náà là ń gbọ́ wọn ni ó ṣeé ṣe kó jẹ́ pé bọ̀dà Ṣèyí Mákindé nìkan ni ó ṣẹ́kù nínú ẹgbẹ́ PDP o. Mo rí agbẹnusọ Wike Bra Lérè Ọláyínká tí wọ́n fi ṣe yẹ̀yẹ́ nítorí mo rí àkọlé kan tán sọ wípé gómìnà Bauchi tó ráwọn gómìnà méjì náà ló kù ní ẹgbẹ́ PDP tí ó fi jóná gúrúgúrú. Wọ́n ní Bàlá ti ní òun fẹ́ defect mo ní irọ́ ni o. Wọ́n ní Ṣèyí Mákindé náà tó defect mo ní tẹ́lẹ̀ nǹkan à ń bọ̀ ń bẹ́ o. Gbogbo tí bọ̀dà Délé Mọ̀mọ́dù sọ bẹ́ẹ̀ náà ni wọ́n tẹnu àbùkù bá Olódòdẹ. Wọ́n ní ìjọba rẹ̀ ó burú ju ti Abacha lọ. Mo ló ti pẹ́tẹ́ ti ń sọ bẹ́ẹ̀ àyà lọ́dọ̀ wọn bá dénú àkójọpọ̀ ròyìn bàbá tí wá pọ̀ ń bẹ̀ tán ẹmọ general kan tá a mọ́ gbé wá bàbá yẹn tán mọ́ lògò báyìí olórí ogun tí ò gbèrò kẹ́yìn ogun general ní ọ́ wọn wà mọ̀ bóyá major general ni àbí musa mọ̀ pé olórí ológun ni wọ́n ti wá fẹ̀yìntì wọ́n mọ̀ gbé wọn wálẹ̀ kọ̀ọ̀kan bàbá yẹn mọ̀ sí wọ̀sọ́ jíba wọ́n mọ̀ ga fìlàsẹ́gbẹ̀ àwọn náà lè ń wò yẹn ibẹ̀ náà ti wá ń sọ wípé kí any minister lábẹ́ ìṣèjọba Olódòdẹ wá challenge àwọn. Mo ní bàbá ìbọlẹ̀ ti rí intel yín mo ní bàbá ìbọlẹ̀ yín ti ń gbọ́ intel yín àbẹ́yìn náà ń tààpù wáyà ni wọ́n ní rárá. Wọ́n ní no minister who hasn't stolen money. Wọ́n ní minister who hasn't stolen money should take me to court. Ìtumọ̀ náà ni wípé wọ́n náwó olè sí gbogbo wọn. Wọ́n ló lè ní General Ìṣọ̀lá ló pa wọn Williams. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ̀rọ̀ dé orí intelligence tí àwọn Amẹ́ríkà tí wọ́n wá provide fún Nàìjíríà. Wọ́n tẹnu àbùkù bá wọn ní kí ló dé tí insurgency tó ń hàì sí. À ń gbogbo ọ̀rọ̀ wọn wá àyà lọ́dọ̀ wọn à ń mú gbogbo ọ̀rọ̀ wọn wá títí dìdáyà àti ìmọ̀ tí Sultan lọ ṣe ní Aso Rock o. Nígbà tí Abi presidency sọ wípé is a secret meeting. Mo ní ó dáa àgbọ̀ bá a ṣe ń yọ sólà ìyọ́ gbọ́ etí ọba ń lé etí ọba lóko wá ti wá kó ń bẹ̀ tán àyà lọ́dọ̀ bọ̀dà Adébáyọ̀ ti SDP. Wọ́n tún ganu sí máìkì wọ́n sọ dẹ́ndé ọ̀rọ̀ lẹ̀ láàrọ̀ ọ̀rọ̀ tán sọ nípa tí ń ṣẹlẹ̀ Nàìjíríà. Wọ́n ní National Assembly has become a theatre of absurd. Adébáyọ̀ Adéwọlé wọ́n sọ̀rọ̀ gan o à ń bọ̀ ń bẹ́ àjọ yẹ̀wò bàbá dénú àkójọpọ̀ ròyìn àní rí ju báyìí lọ ní gbogbo àwọn àkórí ìròyìn àfẹ́fẹ́ lójú bí àjòmọ́ bá wà àmọ́ fikún nínú àkójọpọ̀ ròyìn ẹ̀mọ́ bá ń bẹ̀ àmọ́ fi hàn ilé ti wípé àsọ ilé ìmọ̀ òṣùgbọ́n àmọ́ bàbá dénú àkójọpọ̀ ròyìn. Ó rẹ̀ o ẹjẹ́ wá catapult sínú abala àfipákà Abala Sanawole abala we don't want Sharia in Yorùbá land àmọ́ tá à ń sọ ó sì yé wa yéké o ẹ̀wẹ̀yẹ ẹ̀sìn cheese ẹ̀sìn mushin olóòṣà ẹ̀sìn olóòṣà sínú ni o ẹ̀sìn pọ̀ àfi pákà àròjọ mùsùlùkùn àfihàn sí pápá bóyá yóò tiẹ̀ dín táìmù tá a máa ń lò lórí ìròyìn kù ṣùgbọ́n mo fẹ́ fi tó yín létí àwọn tó ti mọ̀ kò ní ìdìmọ̀ ṣùgbọ́n ìtẹ́ tí mọ̀ chapter by chapter ni ìròyìn bí yóò bó ṣe wá gùn tó ń gbẹnu lé 2 hours kìíní chapter by chapter ni tó bá wù yín lẹ lè wò ń bẹ ẹ lè dáwó Abala Lerefe nìkan ẹ lè dáwó Abala Sanawole àfi pàkàtà fẹ́ mẹ́nu lé ẹ sì lè dáwó Abala Mbáráyè nìkan tí dátà ò bá já yín tàn mọ́ ṣùgbọ́n àwọn ọmọ wa àwọn bàbá wa wọ́n ní ká filẹ̀ bẹ́ẹ̀ kó máa lo bẹ́ẹ̀ wọ́n ló dáa bẹ́ẹ̀ òsì ọmọ bá ń kẹ́ wọ́n láwọn gbádùn ẹ̀ ẹlòmíì máa ń gbọ́ lẹ́nu iṣẹ́ ẹlòmíì ó gbọ́ débì kan yóò tún continue wọ́n ní à ń gbé àwọn débẹ̀ gan gẹ́gẹ́ bí òye kan fi wá jẹ ibà gbé wọn débẹ̀. Alákọ̀ọ́kọ́ nínú abala àfipáká tòní ẹ jẹ́ á lọ tààràtààrà sí ọ̀dọ̀ Wike níbi tí Wike ti gahùn sókè wọ́n tiẹ̀ ti arrest àwọn kan àwọn developer kan torí wọ́n ní ilẹ̀ kan wà tí wọ́n ti clear tó sì jẹ́ wípé àwọn embassy àwọn diplomat náà fẹ́ fi kọ́ ilé fún pé ká ẹ mọ́ sọ wípé àwọn adájọ́ nìkan làwọn ń kọ́lé fún àwọn diplomat mo ní ṣe diplomat ìlú mi àbí ti Nàìjíríà tẹ́ fẹ́ rán jáde àti ìròjú tó àwọn ambassador yìí tán rán jáde o yóò fẹnu ara rẹ̀ sọ o ìdí tó ṣe wá rè arrest developer tíyùn lọ ń kọ́ ilé tíyùn lọ kọ́ nǹkan míì sórí ilẹ̀ Wike l'Abuja Wike ló ní ilẹ̀ báyìí o gbogbo Abuja ó yá ìbá ń tẹ̀sí ẹ̀gá gbọ́ lẹ́nu ẹ̀ bá padà dé ká tẹ̀ wájú. Somebody just came here and took the land and started developing it on his own without approval from the FCT. And of course, the Development Control has to come in to make sure that we can't allow this. This land grabbing must stop. These are things allocated to foreign embassies for them to have their residential areas. That is a big child of Excellency, the wife of Mr. President, which is correct, that Abuja deserves better than that.
a bill has started as a certificate. It does show that somebody from the airport coming to the city of Abuja, that's what we see. And so we engaged General to do a design. Then the FCDA approved it. And that's what I did to also hand over that by the end of May. So that was to beautify Abuja. So your committee say yes, indeed, I've arrived in Abuja. Ó ra ẹ̀ka àbọ̀ padà ẹja wáyà lẹ́kìtì assembly wọn lẹ́kìtì níbi tá a ti gbọ́ tán sọ wípé ọmọ Fáyọ̀ṣe Bolúwatifẹ́ wọ́n lòun ló emerge as APC consensus candidate mo ní bó ló ṣe jẹ́ mo ń gbọ́ lẹ́nu àbúrò bàbá rẹ̀ náà ìyẹn Isaac Fáyọ̀ṣe bó ni ọmọ Fáyọ̀ṣe ó sì rí mọ́ sí APC nígbà tí bàbá wà ní PDP àyà níbi tí ìṣòro èèyàn bá wà lọ́kàn rẹ̀ mọ́ wà wípé APC lọ́kàn Fáyọ̀ṣe wà òun àti Wike pé ṣùgbọ́n wọn àti ìṣetán pẹ̀lú PDP mo ní ó mọ̀ sẹ́kù èèyàn kan ṣoṣo tó bá jẹ́ pé Ọ̀gbẹ́ni Bàlá ó fẹ́ ṣe bálabàla rè catapult sí ẹgbẹ́ Bàlá blue ó dá ẹja lọ bí à ń lọ ká mọ́ fà kó ṣòfò ẹja dẹ́kìtì kárí bí ọmọ Fáyọ̀ṣe ṣe sọ̀rọ̀ mo ní àwọn olóṣèlú yín wọ́n jẹ ní ó tán wọ́n wá bẹ́kùnbẹ́kùn kiri àwọn ọmọ wọn náà fẹ́ mọ́ fi nà ń gbàsàn ní ìṣe ẹ bá ń tẹ̀sí. What we are doing here today is a convergence of all the representatives, leaders, chairmen and executives from those 6 wards of the state constituency in the Record Development Constituency 2. We have come to discuss about the House of Assembly contest in our constituency. I want to believe that once the ticket comes out, we do the election, we will all work together, even with the outgoing member. I'll make sure that I carry everybody along, make sure that nobody is left out. For me, like I said earlier, the most important thing right now is the governor's election. Ṣé ṣe ọmọ Fáyọ̀ṣe tó ní òun máa evict mọ̀mọ́ bàbá ń kún lé wọ́n lè kún lé kí mọ̀mọ́ wọn kẹrù mọ̀mọ́ jáde ṣé ìṣòro gbogbo ẹnu rẹ̀ dúdú gan ó yà ń lẹ́nu o. Ṣé ni tó ń ṣe ìyá Ayọ̀ Fáyọ̀ṣe èmi ni ìyá àwọn ọmọ náà tó yà pẹ̀lú àwọn àbúrò ẹ jọ̀ọ́ ẹ má wò mí níran ẹ bá mi dá sí tó ń ṣẹlẹ̀ yìí ẹ jọ̀ọ́ ẹ má wò mí níran ẹ má wò mí níran mo ní ìdádúrà yín mo ní ìdẹ ẹ dákun ní àkókò yìí ìjì lélẹ́yìn ìjì ní kí ìjì kó kẹ́rù ẹ̀ kó lọ kó padà tí ò bá ṣe ìjì ọmọ àwa máa sọ pé wọ́n bọ̀ wá lébi jáde kékeré ìjì ní kì í ṣàwọn àwọn tí ò mọ̀ gbẹ̀ta bẹ̀rẹ̀ iṣẹ́ àwọn ọmọ tó ti lóyún tó ti bọ̀ gbẹ̀ta bẹ̀rẹ̀ iṣẹ́ ìjì nìyí bí kókó tó di pé ìgbọ̀n wọn bẹ̀rẹ̀ sí dáhùn sí ẹ jọ̀wọ́ mo bẹ̀ yín. It is when it says you argue as it favors you. So what I'm saying is we should allow internal democracy to take place. You should not be shutting people out. Should not be shutting them down, hiding under the party. We all want our party to succeed. But when you begin to exclude people, when you begin to impose candidates on people, it can cause problem for the party. People will not talk. They be grumbling because they are afraid. Ó náà lẹ gbọ́ lẹ́nu ìkan lára àwọn yẹn wọ́n ní wọ́n ẹ̀fọ́ọ̀sì ọmọ ilé àwọn lórí ni mo ní tẹ́lẹ̀ nǹkan kílẹ̀ expect ṣùgbọ́n sọmọ ìjọ yẹn gbé yín tẹ́lẹ̀. Anyways wọ́n gbà náà ni tipátìkúùkù torí bí àwọn tí wọ́n jẹ́ abẹnuganu ẹgbẹ́ òṣèlú káàkiri ni o kì í ṣe ẹgbẹ́ òṣèlú kìíní nìkan APC nìkan bọ́n ṣe máa ṣe nìyẹn o bọ́n ṣe máa gbé ọmọ Wike náà ọmọ rẹ̀ ń bọ̀ èyí tí Èkó náà tó jẹ́ speaker wọn ní house ọmọ rẹ̀ náà ló fi dí gẹrẹ òun ní local government kan bẹ̀ ẹ wá ń sin bàbá ẹ tún ń sin ọmọ. Ó dá nígbà ìjà kún bẹ́ẹ̀ já sáré yà lákùrẹ́ ẹni tó ń sọ wípé ìbẹ̀rù bójó ti gba ìlú kan o nígbà tí ọwọ́ àwọn agbófinró ní airport tó tẹ àwọn afurasí agbébọn 4 ní pápákọ̀ òfurufú Àkúrẹ́ mo ní ojú ọ̀nà ibẹ̀ náà ti ń sọsẹ́ táwọn aráàlú ń pariwo lé ẹ lórí o. Wọ́n ní níṣe ni ọ̀rọ̀ dìbò lọ yàgò ní pápákọ̀ òfurufú ìlú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo ní ọjọ́ àbámẹ́ta ọjọ́ 14 oṣù kẹta ọdún 2026 bí ọwọ́ àwọn agbófinró ṣe tẹ àwọn afurasí agbébọn kan ní agbègbè pápákọ̀ òfurufú náà. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lẹ́yìn táwọn àgbẹ̀ kan fi ariwo ta nígbà tí wọ́n rí àwọn afurasí agbébọn náà lórí ọ̀kadà tí wọ́n ń rìn pẹ̀lú ìfura lẹ́yìn pápákọ̀ òfurufú náà bóyá wọ́n fẹ́ rí ju IED síbẹ̀ ni pẹ̀lú àwọn ohun ìjà lọ́wọ́ ní agbègbè Ẹlẹ́yẹ̀wò Àkúrẹ́ ìpínlẹ̀ Ondo wọn bóyá mo pe àdúgbò dáadáa ẹ má bínú. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà sojú wọn sọ fún àwọn akọ̀ròyìn pé ohun tó fa inú fu àyàfu ní agbègbè náà ni bí wọ́n ṣe rí àwọn àgbẹ̀ náà tí wọ́n ń sáré tí wọ́n sì ń pè fún ìrànlọ́wọ́ lẹ́yìn tí wọ́n rí àwọn afurasí náà tó ń tọ̀ wọ́n bọ̀ lórí ọ̀kadà. Ọlọ́run ló ní wọ́n tètè fura o. Wọ́n ní àwọn agbébọn náà gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ
rò wípé àwọn afurasí náà ń bọ̀ láti ṣe ìkọlù sí wọn kó tó di pé àwọn ẹ̀ṣọ́ ààbò dé ibẹ̀ tí wọ́n sì fi pòrò òfin gbé àwọn afurasí ọ̀hún. Ariwo àwọn àgbẹ̀ yìí ló jẹ́ káwọn ẹ̀ṣọ́ aláàbò tó fi mọ́ àwọn ológun ojú òfurufú, àwọn ọmọ ogun ilẹ̀ àtàwọn ẹ̀ṣọ́ ààbò míì láti pàwọ́pọ̀ tí wọ́n náwó gán wọn àmúna bá ti yanjú wọn lójú ẹsẹ̀. Bẹ́ẹ̀ náà ni àjọ tí ń ṣe àkóso airport, àwọn ẹgbẹ́ àwọn àjọ fan wọn náà ti ṣe press relief o wípé a mọ odi yíká àwọn pápákọ̀ òfurufú tó wà Nàìjíríà o pé àwọn èèyàn ti ń sọ oríṣiríṣi kiri wípé gbáyàwó ni ògiri àwọn lanú lẹ̀. Nígbà tó fìdí ìròyìn náà múlẹ̀, àjọ tó ń rí sí ìrìnnà ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà fan nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ àjọ náà Henry Agbébire tó fi léde lọ́jọ́ àìkú sọ pé àwọn afurasí náà gbìyànjú láti na pápá bora ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò fi páńpẹ́ ọba mú àwọn 4 tí wọ́n sì fà wọ́n lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Àjọ fan wá gbóríyìn fún àwọn ẹ̀ṣọ́ ààbò àti ìfọwọ́sowọ́pọ̀ láàrin iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ ológun, àwọn fìjìláńtẹ́ tó fi mọ́ àwọn àmọ̀tẹ́kùn bí wọ́n ṣe dáàbò bo àwọn arìnrìn-àjò náà ní pápákọ̀ òfurufú o. Kán sàmọ́ tù wọ́n lẹ̀ torí ọ̀rọ̀ àwọn kìíní wọ́n ń ṣiṣẹ́ takuntakun bámọ̀tẹ́kùn ṣe ń ṣiṣẹ́ takuntakun tó lóńdó wọ́n máa tú wọ́n lẹ̀ padà ni. Àtẹ̀jáde náà fi kún pé àjọ fáànù tẹ̀síwájú láti máa dáàbò bo àwọn arìnrìn-àjò àti àwọn ìlú torí wọ́n ní àwọn èèyàn fẹ́ máa bẹ̀rù láti lọ wọ ọkọ̀ òfurufú ní pápákọ̀ náà. Wọ́n ní kẹ́ ẹ mọ́ bẹ̀rù, ẹ mọ́ fòyà, ẹ mọ́ sojo àwọn wà lójú fò dígbí làwọn wá o. A ti bẹ̀rẹ̀ ìwádìí lórí àwọn afurasí agbébọn náà. Iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ sábàbọn lọ́wọ́ wọn. ń bá gbébọn náà máa ń pè lágbébọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo náà fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o. Àyà ní ìbá ti kánú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí. Ó dáa ẹjẹ́ nkàdélẹ̀ àti fẹ́ kàjá. Agbẹnusọ ọlọ́pàá Àbáyọ̀mí Jímọ̀ fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn akọ̀ròyìn ní ìlú Àkúrẹ́. Bákan náà ló ní ọwọ́ tún tẹ àwọn afurasí méjì míì tí wọ́n furasí wípé wọ́n ní nǹkan ṣe pẹ̀lú ìjínigbé tó ń wáyé lágbègbè ìlú Ààbò àtàwọn àgbègbè rẹ̀. Jímọ̀ ní ọ̀kan lára àwọn afurasí náà ló jẹ́ ọlọ́kadà tó sì ń ṣe ìrànwọ́ fáwọn ajínigbé ẹ̀mọ́ gbọ́ ní agbègbè náà nípa bíbá wọn ra oúnjẹ àtàwọn ohun èlò míì tí wọ́n nílò ànítàn bá tí ìmọ̀ mú àwọn tó ń ṣagbátẹrù wọn, àwọn tó ń ṣe agbódìgbà fún agbátẹrù yàtọ̀ sí agbódìgbà, àwọn tí wọ́n fún wọn ní information, àwọn ojú tó lé ojú tó kọ, àwọn náà ní ọ̀tẹlẹ̀múyẹ́ láàrin ìlú sí ní tán bá tí ìmọ̀ mú wọn, pàápàá jùlọ àwọn obìnrin. Ìlú Ẹlẹ́yọ̀wò àtàwọn ìlú míì tó wà ní agbègbè rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ North ló ti ń kojú àwọn ìkọlù ìjínigbé àtàwọn ìkọlù míì látọwọ́ àwọn agbébọn ní ìbẹ̀rẹ̀ ọdún yìí. Àyà ló wá ń já mi sí ní ìsìn wípé ọ̀gá mi update ti wà wípé orin ti yí padà, ìlú ti change lórí ọ̀rọ̀ yìí wípé àwọn ọlọ́pàá Àkúrẹ́ lóńdó sọ wípé àwọn àrẹ́sì èèyàn kankan ní airport làwọn táwọn àrẹ́sì ń tí àwọn àjọ tí ń mójútó ètò ìrìnnà ọkọ̀ òfurufú ní Ondo State wọ́n ti ṣe press brief, wọ́n ti fi kíní jáde lẹ́yìn wá jáde padà ní ìsìn tẹ́ wá sọ wípé ọ̀tọ̀ làwọn tẹ arrest kì í ṣe ní airport. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ní ẹ̀fẹ̀ dẹ́rùbà àwọn èèyàn láti lọ airport ṣé ó yẹ ṣé wọ́n máa ń dìnnà irú nǹkan báyìí? Ẹ jẹ́ àgbọ́ látẹnu wọn dàrí pé. Okay, gentlemen, good morning. Yes, sir. Can you all hear me? Yes, sir. To show the good people from those states that we have occupied the space and to show them that that's a collaborative effort among the state agencies to fight crimes and criminalities in those states. We are not bandits. Now, two suspected logistics suppliers to all those criminals, kidnappers were arrested along Eleyowo, within Eleyowo and Eluabo Aziz. Then one other one was arrested at Eluabo, but that was not connected to the first two. And they are presently in police custody. So they were never arrested at the airport, contrary to the press statement made by the fund management staff. Yeah. The civil defense and the Amotekun men are family on ground. So we want to go around both on leg, on motorcycles, on vehicles, to all the nooks and crannies. And after that, we go into the forest and do the phase 2 of Lewanjade. We want to drive miscreants out of the forest. We want to drive kidnappers out of the forest. Lẹ́yìn náà gbọ́ tí ẹnu ọ̀gá ọlọ́pàá yẹn ń gbọ̀n wọn kì í ṣe báńdíìtì ṣùgbọ́n àwọn mú àwọn méjì kan tó jẹ́ pé agbódegbà ní fún àwọn ajínigbé ṣùgbọ́n àwọn ràẹ́sì èèyàn kankan ní airport tí ẹ fẹ́ mọ ìyá ọ̀sọ́jẹ́ sọ̀lọ̀ ni. Wọ́n náà àwọn fáànù ní ọ̀dọ̀ àwọn náà ti mú ẹ rí i pé ní tí mo sọ lálàkọ̀ọ́kọ́ pàápàá jùlọ àwọn àmọ̀tẹ́kùn yẹn ọ̀gá wọn náà sọ̀rọ̀ kò sọ nǹkan kan tó jámu tó jọmọ́ ilé
ẹnu wọn jòjòjò operation lé wọn jáde bó lẹ lé wọn jáde lọ àbí ká ẹ mú wọn mọ́lẹ̀ ká ẹ sí wọn léṣe operation lé wọn jáde ṣé ẹ rí pàwọn èèyàn abájọ tí gómìnà wọn ṣe jáde lọ́jọ́ sí tó ní látìgbà tí Ọ̀wọ̀ ti ṣẹlẹ̀ kò sí nǹkan kan tó tún jọrú ẹ̀ mọ́ lákàtà wọn Yorùbá bẹ́ẹ̀ bá tiẹ̀ wá stage manage news tẹ́ ẹ̀ fẹ́ dẹ́rù bà wọn aráàlú sírú eléyìí ló yẹ kẹ́ pátápátá ẹ̀ nìyẹn ń ṣe investigation lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá ti yá sáré ṣe investigation tán nìyẹn wọ́n ti yá ní wọ́n yìí ṣe bandit abẹ́ ẹ̀gbọ́n lẹ́nu wọn ni they are not bandit and àwọn táwọn arrest wọ́n ṣàgbọ́dọ̀gbà fáwọn ajínigbé àtàjínigbé àti bandit kì í ṣe wípé kankan kì í ṣe bandit ní jíyàn gbé ni àtàwọn tó wá ń ṣáájú agbọ́dọ̀gbà fún wọn kí ni ẹ̀ṣẹ̀ wọn lábẹ́ òfin ó ṣe fẹ́yàn ará Oǹdó lọ àwọn olórí gidi o. Aya ní ọ̀gá mi ó lè mọ̀ sí ẹ̀bi ọ̀gá ọlọ́pàá yìí wọ́n lè ti pè látòkè mo ní wàhálà náà nìyẹn tó bá ti mú wọn báyìí tó bá ti hand over àwọn fọlọ́pàá ẹ gbàgbé. Ó dá níbẹ̀ ẹjọ́ àtàrà ṣàṣàkà dé ọ̀nà Kaduna sí Àbújá o reluwé ní olórí reluwé wọn ní reluwé méjì collide wọn láwọn èèyàn sì ṣe gan-an. This is really bad. So there obviously was an impact. And it caused this great damage. I hope people are fine here. Where people sitting here, hope they are fine. If you need like this thing that they used to clean, if it can help. Jesus Christ. Sorry. I think it's that impact from that one. Yes, it's the impact. Look at now. Look at. I don't think we can live here. Okay. Oh my goodness. That means it's the impact. So apparently, what happened is that this that was attached suddenly detached and then crashed this one. It just crashed it. ẹjá kún bẹ́ẹ̀ jẹ́ ń fi àwòrán arákùnrin hàn yìí tó jọra la fi wéra wọn. Wọ́n ní máa ṣe live show lórí TikTok ó tún máa fi owó àwọn owó àtàn ti gbà owó ransom yóò máa fi yín àwọn èèyàn lójú. Ara wọn níyàwó ni arábìnrin ta lò lánàá tí ń ké tó lóhùn ọ̀rọ̀ kan kò sì ní rí yóò tẹ̀lé ọkọ rẹ̀ yóò lọ síbi tí ọkọ rẹ̀ wà. Wọ́n ní àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ti ṣe tán báyìí gbogbo nẹ́tíwọ̀kì tí ò jẹ́ kán ráyè lọ́dọ̀ wọn tẹ́lẹ̀ tí wọ́n jáàmù wọ́n ní nẹ́tíwọ̀kì ò jáàmù wọ́n ní ìsìn wọ́n tún ti mẹ́lẹ̀. Dogo wa. Dogo gide mi yake bagu. Dan wannan da tana gidan waje dan wannan. Min da duty. Da nan da yi su suke TikTok za su tuwar su. Wait first. Da yana gidan mu yanzu. Da bindiga? Akwai bindiga gidan ku? Wajen wannan. No da dogo. Oga na one bandit for Niger. Ina mai mashin da na kama ka. Oga last year ba. 926 ko bara. Mai mashin din da ba mu goshi. Da ko gide for Niger. Ni wannan ne ni wannan. Na oli ji so. Yanzu ni na san da za a same. Ya san da za a same. Shi ne kai dan uban ka ba ga mun shi ma bandit ba. Ba ga mun work ne. Ba dan uban ka. Aje yanzu za They know they use name save numbers. Then see them. They know they use name oga. HH. Na HH11 GGC. Na him now. So see TikTok. Okay, you know this guy for TikTok. Oga na them now. Now you dey do TikTok. Wait. What's your username on TikTok? Ask him your username. Me. TikTok naka. Saleh Ibrahim. Saleh Ibrahim. Let him sit. Guy, when I see this guy, that kind of TikTok for online. So thank God today we don't catch him. Today on don't finish. We never see anything. Sir. Okay, sir. We go clear that today. Don't worry now. See here, now money. They don't already kidnap person. Don't worry now. You never see anything. We go finish you today. We go see rifle day. See ya. Mo ti ẹ̀rí tẹ́jẹ̀ bò níbi kan wọn ò ní lo bẹ̀ wọ́n ti mú akánmọ́ yanjú wọn ní kùjùbá náà lọ. Ó dá ẹjẹ́ sáré fẹlẹ́ ìkún níbi tá a ti gbọ́ láàárọ̀ ìlàjì bá ìròyìn kan tán kéde wípé mọ̀mọ́ Fáṣọyìn Adébọ́lá Dèbórà àwọn náà ti jọ́ lọ́ọ̀ nípè mọ̀mọ́ tó kọ orin ọdún lọ sópin o
bàbá rere ọdọọdún làwọn gbọ́ mọ́mọ́ ní àwọn ò tí ì ṣetán o táwọn ó lọ ibì kankan gbogbo àwọn tó ń gbèrò yẹn lẹ́jẹ̀ àwọn ò mọ̀ bóyá èèyàn kan dèdè máa ń jókòó síbì kan ní àbò ríran àbí ó lálàmọ́jú nípa àwọn tí wọ́n ń sọ̀sọ̀kúsọ wọ́n ní kókókó lára ọ̀tá lé o wọ́n ní ààyè ni màmá Deborah Adébọ́lá Fáṣọyìn ni wọ́n wà ọdún ń lọ sópin wọ́n lẹ́mìí àwọn ò lọ sópin o wọ́n ní gbogbo ẹ̀yin olólùfẹ́ àwọn gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ mọ́ gbádùn orin àwọn lọ́dọọdún wọn látúnjọ kọ́ lọ́dún yìí ni mo ní àwa náà fàdúrà tì í mọ̀mọ́ torí ìran kútán rí sí yín Ọlọ́run ti ré kété ó ti ré sórí wọn torí ẹni tó bá ń rokú ròyìn tó ń wò pé yẹ pé ẹ ti lọ kí ló dé tóun ló dá yín ni ìwọ kọ́ ló dá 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 mi ó sì ń sọ̀rọ̀ bí Elédùmarè ìwọ kọ́ ló dá mi ìtàkùn tó sọgbà ìtàkùn ẹmọjẹ akọrin ju olórin lọ ẹ bá ń tẹ̀sí ẹgbẹ́ gbọ́ fídíò tí mọ̀mọ́ gangan fẹnu ara wọn sí síta. Great day to you everybody. I am Mrs. D.A. Fashion, Good Women Choir, CAC. Odun Losopin. I'm happy to tell you that I'm hale and hearty, and what you have seen on Facebook is fake. And I know that I will finish strong and empty with supernatural sound health. And I will go to my fathers in peace, not in sickness, not in pain, and I will die at a good old age, just like my father Abraham. Thank you very much. Thank you for your love. Bye. Abẹ́ẹ̀rí màmá ló ti sọ̀rọ̀ yẹn ohun wọn gbó ṣákáṣáká wọn dàbí ẹni táàrẹ̀ mú àwọn èèyàn sì ti lọ ṣe picture wọn mo gé bí RIP yẹn dànù ni o wọ́n ti kọ́ RIP síbẹ̀ wọ́n ti ṣe kíní background ìtànsán oòrùn ẹ̀rí kíní ìtànsán oòrùn wọ́n dẹ̀ ṣe wọ́n jókòó tí wọ́n ṣe artistical work ẹ̀ jáde wọ́n ti tan oòrùn sí mọ̀mọ́ tí ó ti lọ bì kankan abẹ́ẹ̀rí kíní oòrùn ni bí ẹni pé mọ̀mọ́ ti ọ̀run ti ṣí ọ̀run mọ̀mọ́ tó sí ìlera pípé gbogbo ẹ̀yin tẹ́ ń wí àwọn kan dẹ̀ jókòó síbì kan wọ́n á dẹ̀ fẹ́ kérò jọ ẹ̀dẹ̀ mọ̀ wípé tí ìbá ṣe wípé bóyá àráàyè kìíní ká ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ráàyè ni irú àwọn nǹkan báyìí ẹni tó kọ́kọ́ ju fídíò fọ́nrán àwòrán yẹn wọ́n máa mọ̀ kó dìlítì ẹ̀ jù bẹ́ẹ̀ lọ metadata ẹ̀ máa ṣó pòun ló kọ́kọ́ jù lórí agbágbé òun ló yẹ kán mú ẹ dẹ̀ jókòó ẹ dẹ̀ mú píkítọ̀ ní píkítọ̀ ẹ tírìtì ẹ wá kọ̀kọ́ púpọ̀ sí ẹ wá fẹ́ yẹ àdàbà wọ́n forí kó ikú tó yẹ kí mọ̀mọ́ ikú mọ̀mọ́ abáyín yọ ẹ̀mí yóò gùn jù báyìí lọ ìlera pípé mọ̀mọ́ ó kọrin lọ́dún yìí. ó dá o àníríjú bẹ́ẹ̀ lọ́nà abala àfi pàkàní pápápá ẹjẹ́ àwọn abala èèyàn olólùfẹ́ wa abala comment section àyàsó ti ṣe tán àyà gan ti ń jọ́ọ̀gì ilẹ̀ dèmí o ìbá pàpà parada àyà parada ó dọ̀ ọ̀gá rẹ̀ parada ó dá àyà ń abala comment section ó yẹ bá ń tẹ̀ sí ó yá parada fún pápá. mo tún kí n káàbọ̀ sínú abala yẹn lólùfẹ́ abala comment section bá mi Emmanuel Adéo ìsọtíwá láàbì bẹ̀rẹ̀ wọn ní Bobby la máa dè mọ́lẹ̀ láti ọ̀dọ̀ ìyá wòlíì màlá tó wọn ṣiṣẹ́ dídè tútù ní tiwọn àmọ́ túyàn lẹ̀ ní ẹ̀yin ní kẹ́ gbá ọ̀dà wọn ò ràn ẹlẹ́yà sí ẹlẹ́yà fún mi kúkú ti yọ̀ǹda Bobby fún princess àti ìyá wòlíì àti kẹnẹrí queen adúpẹ́ o ẹja mọ̀ jẹ búrẹ́dì lọ o nǹkan panu rẹpẹtẹ ẹ já lọ sọ́dọ̀ mọ́ mi Eunice Falaye wọ́n ní Ìgbòho Sunday ọ̀sà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni ológìní ó lọ sájò ààbọ̀ òye wọ́n ní ajá tó bá fojú dẹkùn wọ́n ní fẹ́ wọ ẹ̀wù ẹ̀jẹ̀ ní Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At Joseph Oyekanmi bá mi ní Obi happy Sunday to everyone àti ilé aláyọ̀ ojàre ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ bàbá Fálànà àgbà ló ń da bàbá láàmú wọ́n ní owó epo ní Amẹ́ríkà láti $2.42 sí $3.99 ó ti wọ $4 tán as at today from Indianapolis USA ṣe tẹ update wa o owó epo ti gara o èló ni $1 something ní Nàìjíríà over 1,000 something ló gbélé yẹn a jẹ́ wípé kí Nàìjíríà sì mọ iyọ̀ ńgbà náà ẹ já dọ́dọ̀ mọ́ mi Stella Ogunbajo pọ́pọ́pọ́pọ́ Oòduà nation no going back God bless Oòduà nation àṣẹ wàá. Mọ́mí Tóyin Nọ́rì mo ti dọ́dọ̀ yín wọ́n ní kí wọ́n bẹ́ orí ẹ̀ dànù ọmọ òṣì Aishat Abubakar eléyìí tó ń gbàbọ̀dẹ̀ tó ń ṣiṣẹ́ fún àwọn agbésùnmọ̀mí. Bámi Òkènlá Adédọ̀tun wọ́n ní Olùkúnmi Bobby happy Sunday ẹlẹ́ àtẹ́mú nǹkan pẹ̀lú wòlíì Mọ́làtò wọ́n wà yóyò
ó yẹ kí àwọn security agents ṣe thorough investigations láti mọ identity arábìnrin ìyàwó bandit yẹn for possible arrest. ẹ̀sìn kírun wọ́n ti ń arrest wọn gan lórí TikTok gan báyìí o. ó dà pé wọ́n ti ń lo fóònù wọn. ẹnu Nàìjíríà ti kun àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ dáadáa. Mommy Victoria Badejo, mo ti dọ́dọ̀ yín ní happy Mother's Day to all our hard-working moms on this platform. Gbogbo wa láfẹ̀yìn ti jẹun ọmọ nínú àlàáfíà. Àmì o, ọ̀sẹ̀ ayọ̀ ní ọ̀sẹ̀ yìí máa jẹ́ fún wa. Ire lójú owó rí àlàáfíà ti dùnnú ní fún ìdílé aláyọ̀ ìyá mi àṣẹ. Wọ́n fi nǹkan pàánù ránṣẹ́ sí àwọn ní àwọn múra wa lọ. Ẹlẹ́yàmí ẹ̀mí ọ̀gá fọ́nmẹ́tì ẹ̀bùrọ̀dì wọ́n ní happy Sunday gbogbo ilé aláyọ̀ house ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé wọ́n ní èmi ẹlẹ́yà tẹ́mù ní first person lónìí ọkọ mi aláyé ire ó yẹ wá gbé wa débẹ̀ I love you so much love you too I love you I love you. bẹ́ẹ̀ náà ni àtìmọ̀dúpẹ́ Adénúgà wílà mọ́ mi dáadáa mo gbádùn ọkọ̀ wọn yẹn wílà. N bá tí ì rí inú comment section n ò tí get ara mi. Wọ́n ní happy blessed Sunday to us all on this platform. Happy modern Sunday to all wonderful mothers on this platform. Mo fẹ́ kà bí ìgbà tá à ń ṣe kínní football tá à ń àwa commentator football. Àti Jẹ́mílà Gbájé wọn ni ẹ̀kú ètò brother mi Bobby ẹ̀kú iṣẹ́ o Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ̀ o. Ó yá àwọn ẹja lọ sọ́dọ̀ bàbá mi Fọlọ́nṣọ́tà nímọ̀lá àwọn ló kù tán fẹ́ score báyìí ó pẹ́nátì ẹja wo bóyá wọ́n máa gbá wọlé àbí kò ní wọlé mo jẹ́rìí wọn yóò wọlé wọ́n ní Bobby àwọn ọlọ́pàá bí akérèlé ọlọ́pàá irú wọn pọ̀ lẹ́kọ̀ọ́ ilé Ọlọ́run yóò máa tú àṣírí wọn fi nǹkan panu ránṣẹ́ sí àbá mi ẹ̀ score nínú comment section yìí. Báwo ni wọ́n tẹ̀síwájú wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹlẹ́kùn egbére kò ní pẹ́ kò ní jìnnà yóò lọ fẹ́ ọkọ rẹ̀ lọ́rùn àpáàdì ọkọ rẹ̀ lọ́rùn àwọn ọmọ ọ̀run àpáàdì àbá mi ẹ̀kọ́ lọ́pọ̀ mo bá ń kà á Oòduà nation going by àwọn tẹ̀lé ọ̀fíìsì àti nǹkan panu. Mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá ó ju 5 lines lọ mo bá ń gé ní o wọ́n ní happy Sunday Obi and my darling I pray we will celebrate many fruitful years in Jesus Christ's mighty name. Lórúkọ Jésù ikú gbígbóná ní gbogbo àwọn agbésùnmọ̀mí yìí àti àwọn agbódegbà wọn máa kú tọmọtọmọ àṣẹ wàá. Mọ́mí Stella Ogunbájọ wọn ní happy Sunday gbogbo ilé aláyọ̀ mi wá ṣe púpọ̀ láyé àti ní ààyè wa ní àṣẹ Elédùmarè àmín wọ́n fi lọ́ọ̀fù sọwọ́ sí a. Mọ́mí Mary Odunu ìtẹ́mi nìkan wọ́n ní òbí tèmi nìkan àtàyà mi tó yé kébù ibà abiyamọ tó tó mú kí gbogbo màmá lórí ìkànnì yìí a ò ní ṣe lásán lórí àwọn ọmọ wa ẹ̀mí gígùn àti àlàáfíà ni Olúwa máa fi dé wa ládé àṣẹ ọkàn wa balẹ̀. Wọ́n tẹ lọ́ọ̀bù ránṣẹ́ sí Oòduà nation no going back. Mọ́mí Florence Alade wọ́n ní òbí àtàyà pẹ̀lú gbogbo ìdílé aláyọ̀ akú ìsinmi òní o ìyàwó apànìyàn tó ń sunkún yìí ti gbàgbé pé ọkọ òun ti pa ọ̀pọ̀ ìdílé lẹ́kún ọ̀gá ọlọ́pàá ti tún gbọ́dọ̀ mójútó ọ̀rọ̀ àwọn ọlọ́pàá wọ̀nyí no sharia for Yorùbá land wọ́n tẹ lọ́ọ̀bù sí àti nǹkan panu. Bá mi mo rẹ Adéyẹmọ mo ti dọ́dọ̀ yín o wọ́n ní ó ṣe mí láàánú fún àwọn ènìyàn wa wípé wọ́n tún ti ń ta ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn pẹ̀lú ìrẹsì olóṣèlú ó máa ṣe o ó tún dẹ̀yìn ọdún mẹ́rin mi. Bá mi Adétayọ̀ Adégẹ́yẹ wọ́n ní olódòdó fún wa lórílẹ̀‐èdè Oòduà ó padà wọlé o Oòduà nation la fẹ́ kíákíá ọba ti padà wọlé ẹlẹ́ẹ̀kejì ìbùkún ní fún orílẹ̀‐èdè Oòduà from network New Jersey USA wọ́n tẹ lọ́ọ̀bù sí a. Mọ́mí Christiana Mustapha wọ́n ní àṣẹ ní tẹ̀dùmarè mo kí gbogbo ilé o àkó ìsinmi ológo ènìyàn Ọlọ́run Elédùmarè apá gbogbo ọ̀tá ọmọ Oòduà àrùn láṣẹ tẹ̀dùmarè wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí a. Wọ́n ní Bobby ẹ ò ní sun ẹkún alẹ́ o àmì àṣẹ Èdùmarè Ọ̀gbẹ́ni Bobby ò dàrọ̀ mọ́mí yọ yẹyin oorun ayọ̀ lásùn oorun ayọ̀ náà látún jí bó ṣe ṣe mí lónìí nù kí n kà bí ẹni tó ń commentate lórí field. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ alọ́rọ̀ mọ́mí tó inọ́rì wọn ní ọkùnrin tó bá já mílìkì fún mi màá fi po tíì ní irú tíì wo lẹ́fẹ́ fi po ṣé mílìkì ọlọ́pẹ ṣé Lipton tíì lẹ́fẹ́ fi mú àbí Bonvita àbí kúrò sòdì. Omi tí màmí tún bẹ̀rọ̀ mílíkì lọ àmọ́ mi fún mi lọ́lá ìyàwó mi dáadáa wọ́n ní happy Mother's Day to all of us in this family. Ayé wa kò ní ṣòfò ayé wa kò ní ṣòfò nínú ilé wa aláṣẹ Èdùmàrè kí Olúwa kí ó wà pẹ̀lú àwọn ọmọ iṣẹ́ ológun wa o ẹ máa gbàdúrà ẹ sì máa ṣọ́ra kí ẹ sì máa lo irinṣẹ́ ní kóṣẹ́kóṣẹ́ you will ó ti ju 5 lines lọ you will succeed n bá fi sí. Mọ́mí tó iná rí wọn ní pẹ́ńsù lásán mi ò lè bá èèyàn mú dání tí n bá travel n ò tí ẹni jẹ́ kí èèyàn kan súnmọ́ mi èèyàn kan ló ní kájọ kábò ń gbé báàgì ń sára mo ń bo báàgì tèmi gan wọn ò tí ì gbé tán. Bàmí Adétayọ̀ Adégẹ́yẹ wọ́n ní òbí Olódùmarè yóò bá yé àwọn ìyàwó agbésùnmọ̀mí yẹn jẹ́ inú wọn ń dùn báwọn ọkọ wọn ṣe ń pààyàn wọ́n wá pa wọ́n wá ń ké wọ́n ní kóònù ìbànújẹ́
At Abdul McAfee bá mi ní Obi àtàyà GBH pẹ̀lú unprovoked attack ní ọ̀rọ̀ obìnrin tí àwọn agbófinró fi agolo gáàsì bá ojú rẹ̀ jẹ́ yìí. Ó yẹ kí lọ́ọ̀yà kan lè dìde sí ọ̀rọ̀ yìí o. Mọ́mí tó iná rí wọn ní evangelist Báyọ̀ Adéwòyega is blessed memory bẹ́ẹ̀ ni àwọn náà kọrin tá a fi wọlé lánàá. Mọ́mí Olúfúnkẹ́ Fájimolú wọn ní Bobby who gives order after Tinubu order to army generals. UK closed airport against Tinubu to his visit to King Charles. Trump ready to probe Umahi $250 fraud. $250 million ni ó jẹ́. Asari Dokubo confess is Islamic terrorist. Mọ́mí fún àrùn lọ nìyẹn. Mọ́mí tó iná rí wọn ní Jesus Christ na market akẹ́ oní crocodile ọ̀ràn. Ìyẹn ti fẹnu kọ. Bámi òkè ńlá Adéra tí wọ́n ní olùkùnmí Bobby a ò lè rìn kí orí má mi ṣùgbọ́n General Yakubu kò wọ́n ṣe bẹ́bẹ́ níwọ̀n ba agbára rẹ̀ fún kọ́ńtírì yìí gbogbo àwọn oní crocodile tí wọn kò lè ti odò yẹn ní kí wọ́n fojú wọn ba ilé ẹjọ́ fún fraud ẹ̀sìn kírun. Mọ́mí Olúfúnkẹ́ Fájimolú wọn ní Igboho Royal Club both home and abroad Abian APC back Alex Oti in 2027 re-election while they shame Uzo Kalu and his brother Ben Kalu, the senator. Ayédatiwọn in Ondo State visit Meyati Allah boss for help. Kò ní ríran lọ́wọ́. Mọ́mí sáà ní mú abala kan fún yín báyìí tá a pè ní abala Fájimolú. Ẹ mọ̀ fún wa ní ìròyìn. Ẹ jẹ́ àdọ́dọ̀ at Michael Junior wọ́n ní èmi ní Tóyìnyá Michael also known as Hallelujah láti Súrùlérè Ìbà Gbọ́mábí wọn bàbágò wọ́ọ̀nù ti gba nǹkan ẹgbà nǹkan tí mo sọ fún yín wọ́n ti gba nǹkan wọ́n lè mọ́ fowó sí wọn lápò. Bàbá Tinubu ti mọ nǹkan tí gbogbo wa fẹ́. Owó bàbá dẹ̀ rẹ́dì láti ná owó Ọlọ́run àgbà wá. Abẹ́ náà ni ẹja lọ tààràtàrà. Sọ̀rọ̀ Mọ́mí Olúfúnkẹ́ Fájimolú another news. Wọ́n ní Trump wanted to finish with Iran before coming to Nigeria to deal with the terrorists and their sponsors. Every enemies of Nigeria, both inside and outside, withdrawn into the Red Sea in Jesus' name. Amen. Àmọ́ mi ẹ̀ bá wá odò tó wà nítòsí nínú Nàìjíríà odò Ògùn palẹ̀ mi mú ẹjẹ́ àdọ́dọ̀ wọn mi fún mi lọ́lá Bello wọn ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ wa a kó ìsinmi ẹ̀mí wá sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyà mi ibà gbé wọn débẹ̀ kú sí ọpọlọ ṣàánú àwọn sójà tí wọ́n ń pa ní ìpakúpa yìí ó lágbára. Obi love you, I love you too mami àyànà ló ń love yín. At Fumbo Okunowo Mọ́mí ní Ọ̀gbẹ́ni Bobby happy Sunday, happy Mother's Day. Wọ́n fi nǹkan panu ránṣẹ́ bá mú píà yẹn bẹ́ẹ̀ náà ni mo rọ́wọ́ méjì lókè ìka méjì bíi ti bàbá wa Awólọ́wọ̀. Mọ́mí olórí Sadé Lótò mo rọ́ bẹ́ẹ̀ sí mọ́ sí ìka méjì rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Agnes Ṣẹlẹ̀ Mọ́mí ní Ọ̀gbẹ́ni Bobby I give you 100%. Ọlọ́run ni ẹ fún o ó dá ẹ bá mú ẹ jẹ́ n fọ́lọ́run Ọlọ́run ló ní 100%. Èèyàn kan kò lè ní 100%. Ọlọ́run mo dá padà fún yín o. Ẹ jẹ́ àdọ́dọ̀ Mọ́mí announce wọn ní pọ̀. What a love say àti nǹkan panu odò nation no going back. Mọ́mí Títílayọ̀ Ìwánjí ìyálé gbogbogbò wọn ní green card holders are not allowed to vote in United States. Àìsí tẹ gbé wa débẹ̀ ó ká Trump lára nìyẹn o tó fi ní ẹni tí ó bá vote kó mọ̀ provide citizenship ṣé wọ́n wà á ní rẹ́kọ̀dù lọ́wọ́ ni àbí rẹ́gísítà àwọn tó jọmọ onílùú. Ẹ jẹ́ àdọ́dọ̀ at Ọlátúnbọ̀sún Adésínà Làbíbá mi ní Islam came to the Yorubas about 700 years before Uthman Danfodio brought his type of Islam to the northern Nigeria. So gbogbo Islam tó fi ń pààyàn yẹn Danfodio ló mú wa. Ẹ jẹ́ àdọ́dọ̀ Peace for All Beings Act wọ́n tẹ love sí ayọ̀ ìyẹyìn ìfẹ́ mẹ́ta lọ́kan Ọlọ́run bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ we love you too. Ẹ jẹ́ àbùsẹ̀ gàdà ẹ jẹ́ àdé ọ̀dọ̀ Táíwò Bello Mọ́mí ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run ní í ṣiṣẹ́ o. Wọ́n ní kí ìjọba pín Nàìjíríà kí àwọn arẹwà wà ní kálífèètì wọn kí àwọn tí kò fẹ́ kálífèètì náà wà ní ìpínlẹ̀ tiwọn ní ìlà oòrùn àti ní gúúsù. Àtolúsọlá Adébáyọ̀ Mọ́mí ní bóyá Akérèlé ti gbàgbé wípé dìísù ló wà ń bẹ̀ báyìí yàtọ̀ sí ti tẹ́lẹ̀ tí wọ́n fi jẹ oyè àwòdì tí kò lè gbàdìyẹ ó sì adìyẹ gbé tí òun ṣàdìyẹ gan ó gbé wọ́n ní kirikiri tán láì pa ènìyàn tàbí jalè. Ọlọ́run kúkú wà lórí ìtẹ́ rẹ̀ Obi àtàyà I love you tún gbogbo ẹni mo fi sọ mọ́ mi gbogbo ẹnu mi. Mọ́mí Yétúndé Àrẹ̀mú wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ìsinmi òní o mọ́mí mi náà kí yín ẹ jọ̀wọ́ ẹ bá wa sọ fún Ajá Olúwo pé kí ó gbé ìsọkúsọ ẹnu rẹ̀ lọ sí Iran láti fi ẹ̀hónú hàn bẹ́ẹ̀ ó dàbí pé ọ̀rọ̀ náà ń dùn ọ̀rọ̀ dùn ó fẹ́ ké ẹ̀rí tí ń hó lẹ́nu pòṣòpòṣòpòṣò bí soda. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Elizabeth Adesanya wọ́n ní they didn't allow green card holder to vote here in America
until you become an American citizen. It was when I did my citizenship in 2018 that I started voting. Wọ́n fi flower ránṣẹ́ sí a 100%. We love you, mommy. Mọ́mí Motolani Martins, wọ́n ní ìgbà yìí ni mo ṣẹ̀ṣẹ̀ gba ẹlẹ́yà gẹ́gẹ́ bí ìyàwó ọkọ wa o, gbogbo wa ni a ó jèrè àwọn ọmọ wa lágbára Ọlọ́run. Àmì o, happy birthday to you once again. Wọ́n náà dúpẹ́ lọ́wọ́ wa o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run on your behalf. At Kẹ́hìndé, mọ́mí ní Bobby mi, àwọn tó wà pẹ̀lú green card kì í dìbò nínú Amẹ́ríkà. Yẹ́misí Maxwell from Easton, Texas. Mọ́mí mo dúpẹ́ Táíwò, wọ́n ní Bobby mi ọ̀wọ́n, akú ìsinmi ò ní mọ́mí ẹ̀gbọ̀pọ̀ lọ́wọ́ mi o. Ẹ̀mí gbogbo wá sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé lórúkọ Jésù àmín. Wọ́n ní mo pẹ́ díẹ̀ kí n tó wọlé lálẹ́. Gbogbo àwa ìdílé aláyọ̀ yìí àárẹ̀ àánú gbà lọ́sẹ̀ yìí lórúkọ Jésù. Ẹ bá mi kí àyà o, àwa tún ráàyè ire o, ire kàbì tí wọ́n tẹ lọ́ọ̀fù sí a. At Bíọ́lá Agbájé, wọ́n ní ibà Mr. Bobby Lobby, ọlọ́pàá yẹn jẹ̀bi ẹ̀wọ̀n gbére olè. Wọ́n ti dájọ́ fún o. Ẹ bá ń kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́. Mo rí kíwì tẹ́ fi ránṣẹ́ sí mi. Mọ́mí oyè Yẹ́misí Sàlá o. Wọ́n ní Mike yín Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ẹbí aláìmúkí iná fẹ́ kọ Mike ni mo rí o. Ẹ máa wo mufti ẹlẹ́nu rírùn ọmọ àlè. Wọ́n ní ọwọ́ máa tó tẹ̀ ẹ́ no ṣàrẹ́ in Yorùbá land, Yorùbá nation going back. Wọ́n tẹ love sí a o. Ẹ jẹ́ àlọ́ tààràtàrà sọ́dọ̀ at Clement Ọládẹ̀jọ. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣe é rójú ayé o. Aso Rock is being disconnected from the grid. Èyí fi dájú pé kò sí ètò pé wọn yóò ṣe iná mọ̀nàmọ́ná ń bo mọ̀nàmọ́ná ń ṣe. Wọ́n tẹ love sí a. Mọ́àmí Mosúnmọ́lá Olúwo tèmi nìkan. Wọ́n ní mufti. Wọ́n ní ẹ̀yin gan lọ̀tara yín, ẹ̀yin ìran gbẹ̀mígbẹ̀mí. Ìmọ̀ yín kò ní jọ nílẹ̀ Yorùbá. Ẹ sì ti bèrè ìtìjú lọ́wọ́ Ọlọ́run. God bless you Bobby àtàyà mi tòótọ́. Wọ́n tẹ love sí wa àti pineapple. Mọ́mí Agnes Shelley, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, you always say the truth about mufti wo. Ọlọ́run ló fún wa lóòótọ́. Mọ́mí Dọlápọ̀ Hikins, mo miss yín. Wọ́n ní happy Sunday Mr. Obi, ọpẹ́ ni fún Baba God. Only US citizens can vote in United States of America. Ire o, peace. Mọ́mí yọ yẹ̀yìn, bó ní schedule yín tó change, ó ń lọ lẹ́sọ̀lẹ́sọ̀. At Ayọ̀adé Fadékọ́lá, wọ́n ní ẹ bá wa bí Ọ̀gbẹ́ni ọmọ lásán wípé àwọn wo ló ń fìyà jẹ Mùsùlùmí nílẹ̀ Yorùbá, kò yé wa o, kò yé wa fún ẹlẹ́nu pọ̀tọ̀pọ̀tọ̀ bí ìgbín. Wọ́n mi Títílayọ̀ Ìbánjí, wọ́n ní ọ́nìbọ́ni mi lẹ̀ ń ké sí o, aláìní tìjú ní ẹ̀yà àwọn Fúlàní. Wọ́n á bá ẹrù wọn níbodè, ó lè òní gbé e. Wọ́n ní wọ́n ó jẹ sí ọwọ́ rẹ, yóò sì dára fún ọ, àṣẹ Èdùmàrè, àṣẹ wàá. Ibà màámi, mo ti dọ́dọ̀ yín, mi ò kanlẹ̀kùn kí n tó wọlé. Wọ́n ní àyà. On a more serious note, DSS should arrest Ọmọlásán Mufti Iwo for his Yoruba Muslim security network, which is linked with Caliphate and Gumi. Shekau started Boko Haram exactly this way. Òótọ́ ni o. Wọ́n tẹ̀síwájú, wọ́n ní àyà last UN General Assembly meeting, Trump pariwo kí ìjọba àgbáyé especially Europe tighten their immigration border to check mass influx of alákatakítí as they threaten world peace. Wọ́n gbọ́ ni. Ebo kìlọ̀ fáwọn ará UK náà nígbà tó lọ bẹ̀. Wọ́n yín mú sí i. Ẹjẹ́ àdọ́dọ̀ àti Bíọ́lá Agbájé, wọ́n ní àbí olórí burúkú ni oníbẹ̀lẹ́nu ni. Ta ló níbẹ̀lẹ́? Mufti nọ́mbà wí Ajé Olúwo. Mọ́mí Stella Odele, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹjọ́ ara ìwà tí àwọn alákatakítí yìí hù ní London tí wọ́n fi cancel citizenship nìyí, whether you qualify or not, wọ́n suspend indefinitely. Wọ́n tẹ love alárànbarà sí wa. Ṣé lóòótọ́ wọ́n ti stop indefinitely ní UK? Ó ga o. Ó rẹ̀ ẹja tẹ̀ iwájú ẹja dọ́dọ̀ Báàmì Adétáyọ̀ Adégẹ̀yìn. Wọ́n ní ubi Olódùmarè yóò bá yé àwọn ìyàwó agbésùmọ̀mí yẹn jẹ́, àmì inú wọn ń dùn báwọn ọkọ wọn ṣe ń pààyàn àbí. At Ismail, àfá Ismail Adémọ́lá, ẹja gbọ́n tí bàbá ìfẹ́ sọ bóyá ti fẹ́ dá sí ọ̀rọ̀ àwọn tó jókòó ló máa wá. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, wọ́n sọ mí ló kọ mí o. Èwo ni Bobby? Ṣé mi rò pé báyìí mi rò pé Yorùbá ni bàbá yìí. Ẹ tún pó bàbá Fálànà. Ẹ tún pó bàbá Fálànà. Ó ti dájú Fúlàní lẹ́ni. Fúlàní ni. Ó yá Adémọ́lá lónìí. Ẹ tún pó. Mo bú. Wọ́n fẹ́ sọ o. Ẹ tún pó bàbá Fálànà torí wípé wọ́n sọ òtítọ́ fún yín. Bàbá Fálànà kò kì í ṣe Mùsùlùmí rárá, òtítọ́ ni wọ́n sọ. Mùsùlùmí ló pọ̀jù lórí ètò yìí. Ẹ dẹ̀ ń bú àwọn Mùsùlùmí. Wọ́n lè jẹ́nu oko kan ní ibi tó ti ń da ẹran. Ní dátà kan fẹ́ wá
wọ́n fi ń wo program wa àwọn bá ń ṣe é ni ṣùgbọ́n wọn ò tí ì mọ̀ ìyàtọ̀ jẹ́sẹ̀ a fẹ́ mọ̀ yín àbí ṣé ká mọ̀ wọ́n délé a fẹ́ mọ̀ yín bó lè ṣe ń ronú báyìí náà bọ̀dà Smiler kì í sọ̀rọ̀ ẹ̀rín wọn ò bá ń rẹ́rìn o ẹ̀rín wo lè rìn bó lè ṣe ń ronú báyìí ẹ mọ̀ wọ̀rí bẹ́ẹ̀ bá pẹ́ lára ọ̀sẹ̀ yóò dọ̀sẹ̀ ẹ mọ̀ òótọ́ òtítọ́ ó sì sọ yín dòmìnira lórí ìkànnì ẹ jẹ́ á lọ sọ́dọ̀ bá mi Kenny Boy wọ́n ní Bobby kí Ọlọ́run máa sọ wa ni bí ọkùnrin bá ṣe ní agbára obìnrin á mú ògbójì oníṣègùn obìnrin mú kí Ọlọ́run má mú wa. Báwo mi bóyá mi ni ọ̀kà dáadáa bóyá ilẹ̀ ẹ̀kọ́ dáadáa ìkan sì kan nú ẹ̀. At Fẹ́mi Josiah Akínrẹ̀bí ọ̀wọ́n ní olórí ibu ni man tó ń wípé ní mufti ọmọ àlè Fúlàní please Governor Adeleke arrest this guy before it's too late yo. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ á lọ sọ́dọ̀ ọmọ mi Esther Sosanya àwọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ wà láàfíà Ọlọ́run yóò máa bá èèyàn àtàyàgbé àmì àtẹ̀yìn náà àti gbogbo wa sùúrù ẹ fẹ́ kí wọ́n vóòtì fún òun láti di prime minister ní gbogbo ohun tí ó ń ṣe mo rí nǹkan pàánù tẹ́ ẹ fi ránṣẹ́ sí a o. Àtikẹ́ni Ògúnkọ̀yà wọ́n ní ó bí àwọn eléré ibú tí wọ́n ní àwọn ń bọ̀ wà kógun jà wà nílẹ̀ Yorùbá Ọlọ́run á fi ogun ẹ̀yìn jà wọn àṣẹ àwọn bandits. Mọ́ọ̀mí Florence Alade wọ́n ní ibà Valentino ibà Sanawole ibà Parambule tèmílẹ̀ nkérésì àtàyà ẹ fi ajá olúwo lẹ̀ kó máa gbó àwọn wo gan lọ́tà àwọn ẹ jẹ́ kí mufti kó ọmọ ogun rẹ̀ lọ Iran ọwọ́ Trump sì máa tẹ mufti no sharia in Yorùbá land wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pàánù ó kéré jọjọ fẹ́ni tí Trump lè mọ́ lékiri ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ ibà màmí wọ́n ní àyà note my word kàkà kí ọmọdé Pamíláyò máa fi òjòrò sí ilé àwọn adájọ́ ló dàbí paradise yìí olódòdó ti wọlé ẹlẹ́ẹ̀kejì àyà kí olódòdó jọ̀wọ́ kó má gbàgbé ìran àwa ọmọ aládé o. Mọ́ mi mo Tọ́lání Martins mo ti máàkì mọ ẹ̀wọ́ọ̀dù yín mọ́ mi o. Mo kàn sára sí mọ́ mi mo súnmọ́lá Olúwo wọ́n ní ìyìn yìí pọ̀ gan-an ni wọ́n tẹ lọ́ọ̀ sí yín o ìdílé aláyọ̀ yìí kò ní dìbàjẹ́ lágbára Ọlọ́run àáfàá Súnmọ́lá níbo lẹ ti rí àwọn arúgbó ẹ̀jẹ̀ la ojú àti etí yín. Mọ́ mi Tóyìn Adéoyè wọ́n ní ibà ganu sí ibà àbòsí ibà kò sí àyè fún òfin ṣàríà nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ní capital letter tíá wọ́n ní ibà gbé wa débẹ̀ Ọ̀gbẹ́ni Bobby ọ̀rẹ́ galolos garuzọ ní àti ìsọ̀rẹ́ o wọ́n tẹ lọ́ọ̀sì àwọn búsẹ́rin ayọ̀ yóò ní dìbànújẹ́. Bẹ́ẹ̀ náà ni at Martins Wale Max wọ́n ní Aya is the big boss while Bobby is the AI boss well done Bobby Aya ẹ ta sí mi ẹ wá sá lọ wọ́n búsẹ́rin wọ́n fi mí pawọ́ ẹ̀dẹ́ lọ́ọ̀kan èmi ní AI ọ̀dà ẹ̀ mọ̀ wọ̀rí AI ni ó ka kọ́mẹ̀ntì yín lọ́la. Ó dá o àtúntì paradà náà nu o pàpà paradà àwọn ní iṣu paradà òdìyàn àgbàdo paradà òdẹ́kọ̀ o bí èrè bá paradà àdákàrà àti paradà náà nu ogun tó ti padà dé mi ọ̀gá rẹ̀ náà ni ẹ wá nǹkan jókòó lé ẹ fìdílé nǹkan nínú ọ̀sẹ̀ tuntun yìí Ọlọ́run ó ṣe nǹkan tuntun fún yín nǹkan tuntun gidi ni o tó rà àmọ́ làdúrà wa jálẹ̀ ń bí o nǹkan tuntun ẹlòmíì ó ṣe bẹ̀rẹ̀ àìsàn tuntun ni ẹlòmíì ṣe bẹ̀rẹ̀ àìlówó lọ́wọ́ tuntun ni gbogbo nǹkan yìí ò ní dọ́dọ̀ wa nǹkan tuntun dáadáa ẹ̀rí pa àlàdélẹ̀ wíwọ́ ọba ń gbàdúrà mọ́ là Ọlọ́run ṣe nǹkan tuntun fún mi nínú ọmọ là ṣé mọ́tò tuntun ló fẹ́ sílé tuntun ni ṣé ìyàwó tuntun ni mọ́ làdélẹ̀ o Ọlọ́run ò ní ṣe nǹkan tuntun ní burúkú fún wa o nǹkan burúkú náà mọ́ tuntun o ẹni tí nǹkan ò bá ṣe rí tó ṣe wá sí nǹkan tuntun ni o kò ní í ṣẹlẹ̀ sí nǹkan burúkú tó tuntun ò ní ṣẹlẹ̀ sí kò ní ṣẹlẹ̀ sí mi náà ó dá o ṣe ti jókòó déédéé ẹ wá nǹkan pàrọ̀ tẹ́wọ̀n sọ́ra jìgà nǹkan tuntun náà ni ẹ wá dẹ́ ẹ̀jẹ̀ rí ni ẹ̀jẹ̀ lónìí o ẹ wò pé kò sóúnjẹ púpọ̀ Nàìjíríà bí láti máa dára Italian cuisine Nàìjíríà ráìsì sáà ni wọ́n ti sọ economy di economy ráìsì ó dá ẹ wá nǹkan mímu sí i kẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà gbogbo ohun tí mọ̀mọ́ wa Victoria Bàdéjọ kólẹ̀ ẹ mọ̀ sẹ́mu káwa mọ̀ gbé yín débẹ̀ báyìí bá wà bọ́ bá dilẹ̀ bí ó bá dénú yẹn bá pín yóò dùn mọ́ mi nínú kẹ́ bá wa pín ẹ mọ̀ bá wa tẹ láìkì náà ẹ rí i pé mo ń tẹnu mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ìbá bá wa kan náà mọ́ bá wa tẹnu mọ́ ẹ bá wa tẹ like ẹ bá wa share ẹ náà ẹ lè clip ẹ náà èyí tó bá wù yín ni ẹ lè wò ń bẹ chapter by chapter ni ìròyìn tiwa bẹ́ẹ̀ bá ṣe ń join wa ẹ mọ́ gbàgbé kẹ́ follow àbí wọn follow lórí ibi ẹ subscribe bẹ́ẹ̀ náà lẹ́nu tó bá dùn mọ́ ẹ join wa ọ̀tọ̀ ni join ọ̀tọ̀ ni subscribe ẹ mọ́ sì gbàgbé aago ẹlẹ́pọ̀n notification yẹn ẹ tẹ̀ kẹ́ lè mọ́ gbọ́ gbogbo bàtà bá di ìròyìn ó dá wa lákọ̀ọ́kọ́ nínú àkójọpọ̀ ìròyìn wa ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bọ̀dà Adébáyọ̀ kí náà rí tí wọ́n fi ń sọ wípé National Assembly yẹn ilé ìgbìmọ̀ asòfin wọ́n ní wọ́n ti di theatre of the absurd tó bá ní nǹkan wà absurd
ìtumọ̀ ẹ̀ náà ni wípé tí nǹkan bá polúkúmuṣu, tí nǹkan bá tó bá ń bàjẹ́, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ àlòǹpọ́n, òwe tó yẹ ká lò nù, wípé wọ́n rò pé àwọn nǹkan ni, pé wọ́n ń bàjẹ́ ni, pé àwọn gangan náà ń ṣagbátẹrù bí wọ́n ṣe fẹ́ sọ Nàìjíríà di one party system ló ń dùn wọ́n o SDP. Bẹ́ẹ̀ náà là ń gbọ́ tán ní àríyànjiyàn ó ti bẹ́ẹ̀lẹ̀ láàrin wọn, náà bá ké gbàjarì ìta wọn láàríyànjiyàn ò sí lọ́dọ̀ àwọn ẹrántí bàbá tó sọ lọ́jọ́ sí pé tán bá fẹ́ kọ lẹ́tà sí headquarter àwọn Boko Haram pé Aso Rock ni ó ti náà ti fi jíṣẹ́. Bàbá náà ni ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ lẹ́nu wọn, bá padà dé ká mọ̀ tẹ̀wájú bá tó tónú bá ṣe sì sáà ni ẹ̀ á sí. It cannot be a one-party state. What is happening is I'm concerned that National Assembly has become a theater of the absurd, and they are legislating for one person. So they are doing legislative lynching. Number one, it is unconstitutional to prescribe or punish a person from joining any political party. It's against Section 40 of the Constitution. So that provision of the Electoral Act is unconstitutional, ultra-vires, and overreaching. So you cannot legislate that someone cannot join 3 political parties if they want to. What the law says is that you can only be sponsored in an election by one political party. So I think that they don't understand what democracy is about, and it's the anxiety of President Tinubu and the APC to ring-fence the prison where they have captured their politicians. Because many of these politicians who have no long-term game, who have no commitment, once they lose the election or their party is not in power, they will go and join those who are in power to take benefit of the government. And when the government is crumbling, like that of President Tinubu now is crumbling, they will start to jump ship. So this, what President Tinubu is doing and APC is doing, is the equivalent of the captain of the Titanic saying that no one should jump out of the ship. We are going to sink together. So that's what they are doing. That is just for the survival of APC, because APC knows that those who are inside there are there mainly at gunpoint, and they know the ship is sinking. And the ship is sinking principally because no matter how talented you are in politics, as the president is talented, you need to perform. So you cannot be a chef who dresses so well and wearing the best gear up to head to toe. So people are sitting at the table, you are not bringing out food. They are going to realize that we didn't hire the chef to become a superstar. The chef at least needs to give us some food. So President Tinubu is in government for about 3 years now. He's been in power forever, but he's in government for about 3 years. And he's accumulating all these political liabilities and picking up every politician who is unemployed or who is eager to be part of something. And they have lists and lists of names in their party of sterilized and moribund politicians whom they cannot use in their government. They cannot use in the other agencies that they are supervising. Many people are waiting to become ambassador. Out of the ambassadors chosen, there are hundreds of names that they had penciled down for ambassadorship, board membership, and all sorts of mirage of appointments that have never come. So now politics is coming. The party in power is going to face an examination. And they know that the state of the economy is bad, the state of security is bad, the state of general welfare in the country is bad, the general happiness of Nigerians is low, and the confidence of Nigeria in APC and President Tinubu is at historic lows. So what they know is that any moment from now, the APC will crumble. Many of the people who are in their party will start jumping ship. So what they did is to pass a law that says, if you leave the bus, you will not live to tell the story. So it's just like anti-snitching. When you have mafia, they have anti-snitching code. If you go and snitch, we kill you. So what they are trying to do is, if you leave us, we put you in jail. So but it's unconstitutional. I don't think any politician should be worried about that. There's no magistrate or judge or anyone who is going to jail somebody under this lousy law. Law makes no sense. You have a constitutional right to belong to any association you like. And so you can belong to party A, party B, party C, it's your choice. But when you are going to INEC to be nominated for an office, yes, you can't be running for the governor of Kano State at the same time running for Kano Central Senatorial District. You can't do that. And then you can't be a candidate of 2 parties in the same election. But let me tell you something clearly, that these lawmakers who are now like lawbreakers, and that's why I say the way we can start our republic, restart it, is to make sure that every member of the National Assembly is voted out. Just vote them out, because they don't know what they are doing.
In fact, for all the problems that we are complaining about, President Tinubu, the National Assembly is the enabler, because they are the one who have number one duty to ensure that the executive obeys the Constitution and all the laws passed by the National Assembly. They are not doing that. What they do now is to do a la carte legislation. So they sit down with their rubber stamp in their hand, and the executive sends them any bill that is going to fix their problems of that day. So they are legislating by bucks and fixes. That's one reason why we should set them out. Second reason why we should set them out is that they themselves who passed this law have changed from, many of them have changed from the political party that sent them to the National Assembly, including one that is a member of the SDP, and he's caucusing with the APC. That is Aliyu Wadada of Nasarawa State. And when we asked him, hey, you won this election because the Nasarawa people love the SDP. We want the two senates there and other positions. He said, I have not left. Have I resigned? I have not resigned. So we now are not able to expel him because he hasn't resigned. Sorry. And if we call anything, Prince Adeba, sorry. You're talking about who now? Aliyu Wadada, for example. All right. Ó dáa díẹ̀ tó nínú nǹkan oníkan eléyìí tá a gbọ́ lẹ́nu bọ̀dá Adébáyọ̀ iná mo mọ̀ pé wọ́n sì sọ̀rọ̀ síwájú sí àbí ká gbọ́ díẹ̀ sí ni àfẹ́ gba táìmù púpọ̀ nítorí wọ́n mẹ́nu bà Wadada tó jẹ́ pò náà ni wọ́n fi ṣe olórí kọ́mítì tí wọ́n ní kán wá 210 trillion naira tó sọnù ní ọ̀dọ̀ àwọn NNPC àṣé ẹgbẹ́ SDP ló gbé wọlé tó náà wá ń ṣe ó ń ṣekú yín ṣẹyẹ ṣùgbọ́n lọ́rọ̀ kan tí bọ̀dá ń gbìyànjú àti sọ náà ni wípé ṣé ẹ rí àwọn aṣòfin yín wọ́n ní ẹ gbìyànjú láti vote wọn out láti mo tún gbọ́ vote out mo ní kò lè ṣeé ṣe ẹ rí adúrú ráìsì tí ààrẹ olódò rẹ ti kó jáde báyìí yàtọ̀ sí ti àwọn city boy tá a fi hàn lánàá wọ́n tún ti wá kó ráìsì míì jáde rẹpẹtẹ wọ́n ní gbogbo families gbogbo ẹbí Nàìjíríà náà fẹ́ fún lélẹ́yìí ní ìsìn pé gbogbo yín lẹ́ ń gbààwẹ̀ mo ní àwọn oníṣẹ̀ṣe ò gbààwẹ̀ sọ́nà náà ò gbà ráìsì lọ́rọ̀ kan wọ́n ti ní rubber stamp làwọn ará bíi ó rẹ̀ já tẹ̀wájú àfẹ́ gba táìmù rárá. ó dá ọ náà lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn o wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ òkàgbọ̀n afẹ́fẹ́ ní gbé lọ. nígbà ìjà wáyà lórílẹ̀‐èdè Togo tán sọ wípé Oliver Twist iná tẹ̀ ń fáwọn táwọn ń rà lọ́wọ́ yín wọ́n ní ẹ̀bọ̀n ṣàlékún rẹ̀ ẹ̀bọ̀n fi kún o. orílẹ̀‐èdè Togo ti fìfẹ́ hàn láti ṣàfikún òdiwọ̀n iná mọ̀nàmọ́ná tí wọ́n rà láti Nàìjíríà nípasẹ̀ iléeṣẹ́ Niger Delta Power Holding Company eléyìí ló mú mi rántí ìròyìn kan tá a gbé lọ́jọ́ sí ní agbègbè ibẹ̀ yẹn náà ni agbègbè bọ́dà Togo sí Nàìjíríà táwọn èèyàn máa ń lọ chájì fóònù wọn nínú Togo wọ́n máa fẹsẹ̀ rìn wọlé ni o mo wà lànà àti gbèrò yẹn rí last year ẹ rántí tí àwọn ọmọ Nàìjíríà táwa ń fún Togo ná Nàìjíríà ò rí ná lò ní territory Nàìjíríà wọ́n wá rìn lọ sí inú Togo wọ́n á rìn sanwó charge wọ́n sì ń taná fún Togo ẹ̀ńtẹ́ ń taná fún níná ṣé ẹ̀ máa wà ń di omi kó tún máa pariwo wípé ògbẹ́ngbẹ̀hùn èmi ò mọ̀ o ṣùgbọ́n wọ́n tún ní àwọn fẹ́ sí àwọn sáà ń sanwó àwọn lẹ́tọ̀ọ́ táwọn bá béèrè fáfikún àwọn ó sáfún yín lówó bísínẹ́sì lẹ́ ń fún ọmọ Nàìjíríà sí o. adarí àgbà iléeṣẹ́ mọ̀nàmọ́ná ilẹ̀ Togo Debo Ngba Baranda ló léwájú ikọ̀ náà ó ṣàlàyé pé ó ṣe pàtàkì láti ṣàfikún iná tí Togo ń rà láti Nàìjíríà nítorí ìrànlọ́wọ́ gidi ló ń ṣe fún okòwò lílò nílé àti ìdàgbàsókè ilẹ̀ Togo lápapọ̀ ó mà ṣe o. ọmọ ẹlẹ́ran wá ń jẹgun ọmọ aláṣọ ń wà kìsà ó ní nǹkan bíi wákàtí márùndínlọ́gọ́rin yẹn 75 megawatts ní iná tí Togo ń kó wọlé láti Nàìjíríà báyìí lábẹ́ àdéhùn àjọṣepọ̀ tó ń pèsè iná tí à ń rà láti Nàìjíríà ń kó ipa pàtàkì nínú bí a ṣe ní iná mọ̀nàmọ́ná déédéé ó sì ń ran ọrọ̀ ajé wa lọ́wọ́ káàkiri Togo táwọn èèyàn wá ń gbé jẹrí káàkiri tí ò sí ná epo ló tún ti wọ́n àwọn Togo níná Nàìjíríà ló fún wọn. iná tí à ń rà láti Nàìjíríà wọ́n ló ń kó ipa gidi nínú bí àwọn ṣe ń ní iná mọ̀nàmọ́ná déédéé wọ́n ní déédéé ó sì ń ran ọrọ̀ ajé wọn lọ́wọ́ káàkiri Togo. Baranda ló ṣàlàyé bẹ́ẹ̀ ó wá tún fi kún wípé ẹ̀wọ̀n gbọ́ iná tó ń wá láti Nàìjíríà náà kò wọ́n rárá ó rọrùn fún àwọn iléeṣẹ́ àti àwọn èèyàn tó ń lò ó nílé láti rà dáadáa títí kan àwọn iléeṣẹ́ ìjọba káàkiri Togo kí iléeṣẹ́ kó tó lè máa lóná tí ì ṣe mẹ̀kúnnù nìkan fún tí ì ṣaráàlú nìkan. Baranda sọ pé àwọn èèyàn
ti nílò iná ọba sí ní Togo pàápàá àwọn iléeṣẹ́ bẹ́ẹ̀ ni ìjọba náà sì tún fẹ́ kí iná káàkiri so ẹ̀yin ò lè ṣe iná fúnra yín ẹ̀yin lè ń jẹ́ kí mo rí mú ètè sọnù ẹ̀yin lè ń jẹ́ kí iná wọn Nàìjíríà ò bá ń dé mọ́ eku òkè bí eku ẹyẹ òkè bí ẹyẹ mọ́ minister of power gan-an wọ́n ń lo power bank kiri ni àwọn èèyàn tí ẹni minister of darkness náà ń pè wọ́n mo ní ẹ mọ́ sọ minister of darkness àbí mo ti sọ ni ẹ mọ́ sọ ẹ mọ́ pè wọ́n minister of darkness lórí ibi yìí ń tó mú odidi ilé agbára sọ̀rọ̀ tán jábúrò lórí kìíní lẹ́yìn àti mọ́ tó ń fa iná yìí tá a fi níná wọ́n láwọn níná déédéé ẹgbọ́n wọn o ó fi kún pé owó ni yóò jẹ o kò ní ìjàgbàdo àwọn lówó táwọn ó fún yín báwọn tó kò bá ń fẹ́ iná bẹ́ẹ̀ wọn yóò ṣetán láti ṣètò sísanwó bó ṣe yẹ o ìlànà sísanwó bó ṣe yẹ yóò jẹ́ kó ṣeé ṣe fún NDPHC láti tẹ̀síwájú nínú àjọṣepọ̀ ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná bẹ́ẹ̀ ló ní yóò mú ewu tó rọ̀ mọ́ fífi iná ọba ránṣẹ́ láti ìlú kan sí ìkejì kù anyway ẹ máa gbádùn owó tó sì ń gbà wọlé náà sán fi ń kẹyìn Nàìjíríà ẹni ọba ń kẹ ó rẹ ẹjá tẹ̀wájú ẹjá sáré yà ìròyìn eléyà àmúmọ́ ṣùgbọ́n àkàmọ́ wọ́n ní àwọn ẹgbẹ́ NLC kì í ṣe ẹgbẹ́ òṣèlú NLC àwọn ti ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n ní ìyà tí a kò mọwọ́ mẹsẹ̀ là ń jẹ lórí èlé owó epo ẹgbẹ́ òṣìṣẹ́ Nigeria Labour Congress ti ní kí ìjọba àpapọ̀ Nàìjíríà dìde ìrànwọ́ fún aráàlú látàrí owó epo tó ti gbówó lórí látìgbà tí ogun ti bẹ̀rẹ̀ ní Middle East o ìpèsè ẹ̀mọ̀ wo àwọn níran ní ẹ̀ tí ẹ̀ lè ṣe intervention kankan àná ọjọ́ àìkú ní LSC pé ìpè yìí nínú àtẹ̀jáde tí wọ́n pe àkọlé rẹ̀ ní Save Nigerians from this shock and urgent relief has become necessary wípé sẹ́ẹ̀ní ṣe relief fáwọn ni ààrẹ NLC Joy Ajero ló buwọ́lu àtẹ̀jáde náà ṣàlàyé pé ó yẹ kí ìjọba Nàìjíríà dìde kíá kan dìde fúyà láti ṣètò owó ìrànwọ́ fún àwọn òṣìṣẹ́ ṣe àdínkù owó orí kan pèsè owó ìgbáyé gbádùn kí wọ́n sì tún àwọn ibùdó ìfọpo Nàìjíríà ṣe ń bo bàbá Fálànà sọ lánàá NLC sọ pé epo bẹntiró tí wọ́n ń tà ní 1,170 ó ti di 1,003 báyìí tí ó ti mú ayé le fún ọ̀pọ̀ òṣìṣẹ́ Nàìjíríà àtàwọn aráàlú pátá ẹ̀yin náà ò ṣe béèrè ìfẹ́kùnwó àbí wọ́n kìlọ̀ pé ohun tó lè fa àìbalẹ̀ ọkàn àti rògbòdìyàn lèyí bíjọba kò bá tètè dìde sí ìyà táwọn ọmọ Nàìjíríà kò mọ̀ nípa rẹ̀ ni wọ́n ń jẹ ní ìtẹ̀síwájú àlàyé àwọn NLC wọ́n ní ìjọba Nàìjíríà fi àwọn èèyàn ìlú rẹ̀ sílẹ̀ láti máa jìyà ogun tí wọn kò mọwọ́ mẹsẹ̀ pé sáwọn làwọn dá ogun lẹ̀ ni ogun tó ń wáyé ní Middle East náà ni NLC sọ pé ó fi hàn bí àìlera ṣe ń bá ẹ̀ka epo Nàìjíríà fira tí aráàlú sì ń fi orí tán fi ń gba ìyà tán fi ń forí kóyà ẹ̀lúùlù àwọn kọ́lẹ̀ lúùlù tó pọ̀jù ṣùgbọ́n àwọn ni wọ́n ń fi orí gbé òjò wípé ṣé Nàìjíríà náà ń gbé epo kọjá ní Strait of Hormuz ni nígbà tí í ṣe pé ọkọ̀ ojú omi Nàìjíríà ń gbàbẹ̀ kọjá àwa alálẹ́pọ̀ ibi náà ti ń ṣe ibi náà ti ń rìfáìnì ẹ̀ ibi náà ti ń wà kí ló wá dé tí nǹkan le tó yìí tó bá tiẹ̀ wá le fáwọn aráàta ṣé ó yẹ kó le fún ọmọ Nàìjíríà mo ní àáwò bóyá gbóhùn sókè bóyá kàn fi àtẹ̀jáde lásán síta ni ẹjẹ́ àtẹ̀síwájú àròjọ́ musolókun ẹjẹ́ àwáyà ní ọ̀dọ̀ bọ̀dà Délé Mọ̀mọ́dù gbogbo ọ̀rọ̀ tán sọ dàálẹ̀ wọ́n ní ìwò táwọn wo àparò bíi káfídálá orí ẹyẹ ní òpẹyẹ o bí Wike ṣe burú tó ní ìṣẹ́jú wọn àti lójú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wọ́n ní kò sí nǹkan kan tán lè fi ṣe nítorí wípé ààrẹ olódòdẹ wọ́n ràgà bò ní bí pẹ́pẹ́yẹ ṣe mọ́ ràgà bú ọmọ rẹ̀ ṣùgbọ́n wọ́n wá ń sọ wọ́n ní let ààrẹ olódòdẹ leave Wike or remove Wike as minister wípé Wike will become nobody pé kò jàmọ́ nǹkan kan ibẹ̀ náà tún ti wá sọ wípé Tinubu's tenure worse than Abacha government ẹ bá ń tẹ̀sí lọ́kàn ọ̀jọ̀kan. bá a bá dé ká lọ sọ́dọ̀ ọ̀gágun jagunfẹ̀yìntì General Ìṣọ̀lá Williams. Today, even my worst critic will agree that I was clairvoyant. I have no reason whatsoever to oppose Tinubu. We were together in exile. He was very active. He shouted black and blue at Abacha, even President Babangida, because we started from trying to revalidate the June 12 mandate that was freely given by Nigerians to Chief M.K. Abiola. So I had no reason. But from what happened since 1999, when he became governor, to 2000
2007 when he left as governor of Lagos State. And then I hijacked Lagos. Since then till today, it was very clear to me that I didn't need a prophet to tell me that we are dealing with a potential dictator if given the presidential ticket. And I remember the night I spoke to you, all hell was let loose. People attacking, how can you say that about your friend? And so today, I don't know how anybody will even describe this. Some people have even described this moment as being worse than that of Abacha government. Yes, a lot of people are worried that now we have virtually a one-party state. But where a man has the power of life and death over his fellow politicians, what do you expect them to do? What Tinubu has over Nigeria today is that power of life and death, and that is what he's using. Wike feels important today just because of one power, the presidential power. Wike will become a nobody today. Let Tinubu remove him as minister of FCT today. You will see that instantly he will become irrelevant. See what they've done to our brother and friend, Nasiru El-Rufai. He was one of the most powerful people who ensured the victory of Tinubu, supported him with everything, with Mrs. Buhari. But what are they facing today? So it is not that we went to sleep, but we were kept very busy using the power, the presidential power that God has given to him, if I can put it that way. But I am telling you that when you oppress your fellow human beings with God-given power, you should also watch your back, because you don't know what others are planning. So that's why I'm telling you, nobody is afraid of him. He's the one rather who is afraid of Nigerians. And Nigerians have a way of fighting back. Go and read our contemporary history. Let me give you a prediction again. You know I'm a prophet. I was born and named Joseph at birth in Ilefe. I am telling you that in the coming weeks and coming months, Tinubu will begin to lose sleep when he sees the true color of human beings. They will show him. All those who are expecting something from him today, they are pretending like the rattlesnake, waiting, hoping that they will get something. When they can no longer get it, they will seek their fortune elsewhere. Even right now, their own vice president, a very cerebral gentleman, is at a crossroad because APC does not know whether he can risk a Muslim ticket again. So Kashim Shettima, the VP, is there perching and watching and waiting for who will remove him as vice president, and then go and bring a northern Christian. Even MK Abiola in 1993 could not do it. He had to chicken out. So now they are at that crossroads, and if they remove him, then it may also backfire. And if they retain him, it's a catch-22 situation for them. So, you know, I try to simplify this thing so that those who think Tinubu's strategy is foolproof, he has gathered, I must remember this, he has gathered all the governors in Nigeria. If I let him gather all 36, I tell you, the simple example I'd love to give is what happened to members of the G5 led by Wike in the last election. 3 of them contested senatorial elections. They all lost, and they were sitting governors. So what gives Tinubu the confidence that he will be able to get the governors to deliver the votes for him? Then finally, the will of the people. I don't know much about certain parts of the South, but I know, because you asked who do I think will be able to defeat Tinubu, I've always said it's not a secret, that today, after Buhari in the North, they have a queuing system. From my analysis, Atiku Abubakar, even those who didn't like Atiku before, now it's smelling like rose, because the enemy of your enemy is your friend. So Atiku Abubakar, if he runs, he has prepared forever, just like Donald Trump was preparing forever. People say, Donald Trump is old. Like joke. He's doing his second term now. So Atiku Abubakar started from 1993 when he stepped down for MK Abiola. That's where my fascination for him started from. He is there waiting. And his people, I believe, will support him, and they will defend their votes. There is nothing you can do when you talk about rigging. Rigging is possible where you have overwhelming majority. Are the soldiers going to kill their own people because they are going to vote? So I believe if we have a combination of Atiku, maybe with Peter Obi, maybe with Rotimi Amechi, maybe with any other person that comes from the South, Tinubu will be gone. Ó ra káàbọ̀ òun náà lẹ ti gbọ́ lẹ́nu bọ̀dà Délé Mọ̀mọ́dù, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ń ṣiṣẹ́ owó wọn ni wípé
àwọn ń ṣe òṣèlú ni wọ́n sì mọ ìtàn bá ṣiṣẹ́ wípé àtìkù náà bá ṣiṣẹ́. Ó dá àròjọ́ musolókun ẹja wáyà lọ́dọ̀ General Ìṣọ̀lá Williams níbi tí wọ́n ti challenge ọ̀pọ̀lọpọ̀ àwọn mínísítà wípé àwa mọ̀ bóyá mínísítà olódòdó náà ń bá wí àbí tí mi ṣùgbọ́n mi mọ̀ wípé the present minister náà ń bá wí pé ẹni tí ò bá jalè rí kó jáde kó nawọ́ sókè nù wọn pé ó lè gbogbo wọn mú ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ wọ́n ní ìrànlọ́wọ́ tí USA wá ṣe lórí ọ̀tẹlẹ̀múyẹ́ intelligence wọn láwọn òrìṣẹ́ rẹ̀ ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn. One get tired of talking about political military issues in Nigeria because the only thing to me was a joke. The United States came all the way 8,000 miles away. They kept a boat in Ghana and started firing missiles at Nigeria. The missile was supposed to be in Sokoto. It fell in Kwara, destroying some people's houses. Till today, nobody has shown us the picture of any of the so-called bandits and criminals that were killed. Nobody, till today. And nobody has even confirmed it, too. Okay? Now, they now brought in they said about 100 or 200 special forces. These special forces are here. Where are they? What are they doing? What intelligence are they giving us? Within 1 week, how many soldiers were killed in Borno? Including 2 commanding officers and 1 major. In any country in the world, the chief of army staff will resign, the GOC will go, the brigade commander, they will all leave. Because of that kind of attack? Because of that attack. Within 2 days. So, if the Americans are here to give you intelligence, which you, with all the system you have developed over 60 years, cannot get enough domestic intelligence, and you need but somebody from outside to do that for you, you need to examine your head now. You need to examine your head, that there must be something wrong with you. In addition to that, what are these special forces here for? Are they to help us fight Boko Haram? Are they here to train? What are they here for? Just tell me. Now, one time they said they brought equipment to Borno and everything. And the soldiers, from what I read, were complaining that they were asking for some particular equipment they could not get. So, Boko Haram swap or whatever name they call those blood issues, overran that place, took ammunition, took equipment, burned vehicles. The interesting thing also is that I also read recently too, the president said he's going to buy them more weapons. When they are burning the weapons, 2, he approved for them to recruit more people. The soldiers are running away and you are recruiting more people. Won't you like to find out why are they running away before you are recruiting people to come and run away again? Have we? Is anybody thinking in the old system? Is anybody thinking? People laugh at us, as a military. We have lost completely our reputation. Actually, our NSA, that guy does not know what he's doing. He does not know what he's doing. But to a great extent, when you compare the action of Soludo in Anambra recently, on the issue of public safety or sitting, and compare to what our president is doing, Soludo should become the president of Nigeria. Okay, what happened specifically? He stopped the sitting in Anambra. Is what? Sitting by IPOB. Only people say they will not go to market. He said, you don't want to go to market? Okay, I will close the market for you now. Okay. With the support of security agencies, not only in Onika, everywhere in Anambra State. Those who are saying that you are not going to go to market, they are going to observe sitting. He says, okay, I will make you sit permanently. He succeeded. That is the political military decision that is required. Then, when you look at another good example is this. The president has been talking about state police. Yes. Who was trying to do it his own way. He removed him now. Yes. This was come. This will set up a committee. It is not the business of this to set up a committee. This is a presidential decision that requires the presidential committee to work out the plans and programs for that decision. This is just an Inspector General of Police. It's not the political authority. It's not, and it's not his business. In fact, if somebody is going to work it out, it should be police commission. ṣé ń gbádùn bàbá yẹn láti experience ni wọ́n fi ń sọ̀rọ̀ bó ti jẹ́ pé àwọn Nàìjíríà kan bí wọ́n gbé nígbà tẹ́yìn wà ní active service kí lẹ gbèsè tẹ́ ẹ fi wo Boko Haram ràn àbí ẹ̀yin náà general sani kí lẹ́yìn gbèsè ó yẹ kẹ́yìn náà sọ ń tẹ́ ẹ ṣe ṣùgbọ́n ẹ̀yin ò kọ́ la wá sọ àríyànjiyàn kọ́
ìròyìn la mú wá bó tilẹ̀ jẹ́ pé àwọn nǹkan kọ̀ọ̀kan táwọn náà sọ èmi náà ò fara fi gbogbo ara gbà ṣùgbọ́n ó ń dùn bàbá yìí. Wọ́n ń wò pé bóun náà ṣe ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ báyìí pé USA tún wá ràn wọ́n lọ́wọ́ wọ́n tún ń pa àwọn ọ̀gá ológun síbẹ̀ náà ó ká wọn lára ṣùgbọ́n bàbá ti gbàgbé wípé bóyá nígbà táwọn wà ní service kò sí repentant Boko Haram ti wà ìbáriwo táwọn parí wípé àwọn tẹ́ ń rìpẹ́ǹtì èèyàn ẹ lọ ṣọ́ọ̀ṣì ẹ ń jáde tó lóun gba Jésù ní ìsìn gbogbo òwà tó lóun fi ilẹ̀ tó lóun ti di àtúnbí kì í sọjọ́ yẹn nìwà yẹn ò fi ilẹ̀ o ní ṣọ́ọ̀ṣì gan nìyẹn o yóò máa bá ìwà ẹ̀ṣẹ̀ yẹn bátù yóò máa bá jìjàkadì títí tọ́lọ́run bá kójọ pẹ́ lórí ọ̀fẹ́ àti ìmísí ẹ̀mí mímọ́ ni ó tó wá borí o kì í sọjọ́ kan yẹn o à ń bèlè tán tí ẹ̀ kò dé ṣọ́ọ̀ṣì tán á ní wọ́n ń ṣèǹjì wọ́n ń pẹ̀tù sí wọn lọ́kàn meanwhile wọ́n tún promise wọn o pé tẹ́ ẹ bá kó nǹkan ogun lẹ̀ ẹ mọ́ wọ́rí a máa empower yín a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn padà sídìí Boko Haram nítorí pé wọ́n rí empowerment wọ́n feel pé àwọn máa ní fìdè àwọn ọmọ jẹmùlá ìjọba ò sì lówó òmùlá kankan tó fẹ́ kó lẹ̀ fún wọn tí wọ́n ní pé ẹ kó nǹkan ìbọn lẹ̀ kẹ́ ẹ tún ara yín ṣe bó ṣe ìṣẹ̀lẹ̀ lọ́kọ́ bó ṣe bricklayer bó ṣe plumbing ẹ̀rẹ̀ àwọn yẹn ò sì ready. Now ẹ já wa lọ síbi tí bàbá ti mẹ́nu lé ọ̀rọ̀ àwọn mínísítà náà ṣe sọ wípé kò sí mínísítà kankan tó lè gbójú gbóyà àwọn challenge wọn tí ó sọ wípé òun ò jalè rí mu ni. Insurgency, they want to take over the state. Now, what's also interesting in this is that, which I find very funny, and our imams and bishops should be able to answer, including you as a reading pastor. See, Boko Haram says they want to create a caliphate. Caliphate is for what? It's to create established theocracy. Yeah. Theocracy is in the name of who? In the name of Allah. Borno State, after they have abducted 300 people, killed soldiers, and things like that, the man said they should be praying. So I now ask a simple question. The man being the governor. The governor. If people are fighting you with guns and prayers to create a state for God, and you are praying to the same God to stop them, who will God here? Who will God? Nobody has been able to answer me. Maybe as a pastor you can answer me. Who will the God here? Who will Allah here? The whole thing appears to be a joke. People read about us, and most of the things you read about what's really happening, you read from outside newspapers or outside news, Al Jazeera and co. That's what you read. It looks as if they are bribed, except for Sahara reporters, they have bribed our media here. So you don't see anything. You know what the media keeps reporting? They have neutralized 20-something. Gumi have been saying, without any fear of contradiction, the security agencies, they know the terrorists by name, and they know where they are. He has said so many times. Yeah. One time people were saying, he should be arrested, and I said, stupid, arrest him for what? SSS called him. Then they released him after some few days. The man says that, when he goes to negotiate with the terrorists, that he goes with security agencies. Where in the world, in any country, that somebody can say that? And then the military will now say that the Alakurawa coming from Ibadan. Oh, sorry, Mali. It looks like a joke now. I'm telling you, any serious-minded people, we think we're a joke. Ẹ̀wọ̀n ẹ mọ̀ bínú pa àfagùn ẹ jẹ́ wá lọ síbi tí bàbá ti sọ̀rọ̀ gangan báyìí nítorí tí bàbá yìí sọ nígbà tí mo gbọ́ tán dárúkọ Gumi mo ní ẹ bá ń fi kún. Ní báyìí ẹ jẹ́ wá gbọ́ gbogbo atótónu wọn ìdí tí wọ́n fi pe àwọn mínísítà rẹ̀ olódòdẹ ní olè wípé ọwọ́ wọn ò mọ́ pé ìkànnù wọn orí Minister of Defence náà ti bẹ̀rẹ̀ wípé ààrẹ Tinubu kọ́kọ́ sàkẹ́ gẹ́gẹ́ bí Chief of Defence Staff wọ́n wá dá padà pé ibo náà ti ń ṣerú ẹ̀. Ó wá ń jẹ́ bẹ́ẹ̀ ni pé gbogbo ọ̀rọ̀ yìí orí Minister of Defence gan-an fẹ́ dàlé pàápàá jùlọ ọ̀rọ̀ kan tó sọ lẹ́nujọ́ mẹ́ta wípé nínú Ramadan tó ń jẹ́ kí àwọn agbésùmọ̀mí máa pààyàn jù àwọn náà sì tún fẹ́ kú nítorí pé kí wọ́n bìlífù pé ẹnu ọ̀nà àlùjá náà ó ṣí sílẹ̀ fáwọn mú ní kó wọ́n jayò pa òótọ́ ni ideology issue lọ́rọ̀ jihadism ni ìjà tí Boko Haram jẹ́ ẹ̀jẹ̀ agbọ̀n tí bàbá yìí sọ ẹ mọ̀ sí wàá gbàgbé gẹ́gẹ́ mo ṣe sọ gbogbo ohun tí bàbá yìí sọ kọ́ ni mo fara sí o ṣùgbọ́n ọ̀rọ̀ wọn mọ́gbọ́n wa gẹ́gẹ́ bí experience tó fi ń sọ̀rọ̀ as retired general. That shows a very wrong approach to the whole issue. You don't sack somebody as Chief of Defence Staff and you make him Minister of Defence. Recently, he said one thing that shocked me.
what did he say? He said, this insurgent, they always attack during the Ramadan season. The whole Ministry of Defense. So if you know that, why didn't you warn the army and the service chief? Prepare though, because these people are going to attack you. And you are making the announcement. Anywhere in the world, the president will call him and say, you should go. What does he show? He show, I mean, for a minister to say that people attack during Ramadan season, so don't worry, be happy. You didn't do anything about it. Here, you have political groups with people who have plenty of money, stolen money, looted money, to be the leaders of those parties and ready to use that stolen money. See, I'm looking for a governor or a minister who can beat his chest and say he has never stolen public money. I'm looking for one. Let any one of them take me to court. I'm ready. Let any one of them take me to court if they have not stolen public money. Any minister or governor. This is a country in which we are in an era of primitive accumulation. Like Kamal said, an era of primitive accumulation. Everybody wants to put somebody in a political position now, and he can grab money. You want to grab money to become a member of the House, a representative, and this is a big one, to become a governor. Okay. And then, I'm looking for one president who can tell EFCC, ICPC, bring out the facts you know about Nigerians. From Laolo Akonde to your lady there, let him bring out the files about all of us. Let them bring it out. How many people can claim that they've gone to a government job and they've never looted one penny or the other? None. None. And it is the money they're using to buy people for voting. Now, in a country where there are political parties, that will not happen. And the example I always give is this, is that, see, there are people like you below the age of 60 down who are in all these political parties, political groups, not parties. And they cannot take over those groups. Why? In other countries, the young ones will get together and say, all these old people must go. We have so many parties in Nigeria now that have been registered by INEC. Go and find out. It is these established politicians who want to make sure that the opposition do not win, that establishing those parties and giving them. And what's happening? When you have a president, which is a very corrupt system, in which the president is also the leader of the party, it's a corrupt system because in that party, nobody can check the president. ó rá àwọn ẹ̀mọ́jà péjú lọ́dọ̀ bàbá ìhó náà lè ti gbọ́ láti security dé ọ̀dọ̀ àwọn politician wọ́n challenge gómìnà wọ́n challenge àwọn minister wọ́n challenge president gan wípé àwọn ò tí ì rí president tó lè sọ fún ọ̀gá EFCC pé gbogbo fáìlì àwọn ọmọ Nàìjíríà kò jáde nídìí èyí wọ́n ní àwọn ń retí ìwé ìpẹ̀jọ́ gbogbo ẹni tó bá fẹ́ fi ìwé ìpẹ̀jọ́ pé àwọn sílé ẹjọ́ pàwọn rẹ́dí o wípé kò sí kankan tára rẹ̀ mọ́nú gbogbo wọn kó lè gbogbo wọn kò sí èyí tí ò jalè owó àwọn ọmọ Nàìjíríà wọ́n ti tọwọ́ bowó wa wọ́n ní wọ́n ná yàfùnyàfùn nídìí èyí òun ló dífá fún mínísítà tó kọ́kọ́ mẹ́nu lé minister of defence torí jurisdiction wọn nìyẹn ìyẹn Bọ̀dà Musa àwọn náà ti join politics so wọ́n ní ẹ má fojú ọmọ ológun wò wọ́n mọ́ o ojú politician ní kẹ́ mọ́ fi wò wọ́n. Bàbá ìsọ̀rọ̀ tó pọ̀ àwọn kan bó ṣe gba etí ọ̀tún wọlé ló gba etí òsì jáde lórí ọ̀rọ̀ wípé wọ́n ń wá ẹ̀rí àdó olóró tí Amẹ́ríkà jù sí Sókótó kò sí nǹkan kan ta ló sọ fún yín pé kò sí nǹkan kan a sì mẹ́rìí wá bó ti jẹ́ wípé sátáláìtì ni tá a mú wá wọ́n sì sọ wọ́n ní ilé nǹkan ogun wọn ibi tán kó àmọ́rì wọn sí náà ju nǹkan àdó olóró sí a sì rí wípé ó dùn àwọn Haúsá yẹn ó dùn àwọn kálífèètì yẹn gangan wípé wọ́n kọ́kọ́ jáde wọ́n ní kò dùn àwọn ó nà mí kò dùn mí gbogbo nǹkan jù orí oko náà jù sí orí àbà náà jù sí ṣùgbọ́n wọn lè mẹ́rìí jáde wípé wọ́n sàpàràlù ṣùgbọ́n dùn wọn a sì mọ̀ lára wọn wípé ó dùn wọn ẹ tún wá wo ohun tó ń sọ lórí ọ̀rọ̀ àwọn Boko Haram pé kálífèètì náà fẹ́ dálẹ̀ àwọn èèyàn ń béèrè lọ́wọ́ ara wọn lóòótọ́ ní Nàìjíríà pé Amẹ́ríkà tó wá lóòótọ́ bí ẹni wípé wọ́n tún wá dá wàhálà alẹ́ ni mo ní Amẹ́ríkà ò ráàyè ní ìsìn ṣùgbọ́n ń tẹ̀mí ń rò lọ́kàn tèmi ni wípé ibi tí Amẹ́ríkà dojúkọ yẹn gangan báyìí bóyá ó máa ràn wá lọ́wọ́ kò ní jẹ́ kí àwọn wèrè ìrí nǹkan ogun gbà mọ́ ní Iran ayé ní ṣe bọ́ ń gbà ń tọ́kì náà mo lóòótọ́ mọ̀ ni. yóò wá sí lọ wọ́n bọ̀ wọ́n ní olówó kan láàrin òtòṣì mẹ́fà òtòṣì náà ní ọmọ ogun mélòó lamẹ́ríkà taari sí a àti wípé kò sí iṣẹ́ tí Amẹ́ríkà lè ṣe kò sí intelligence tán lè ṣe mo rò pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wà nínú ọmọ ogun Amẹ́ríkà tán taari wálé o ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà torí ìjọyìn àwọn yẹn sì ti mọ bó ṣe ń lọ Nàìjíríà wọn á ti wò wípé ta ló fẹ́ forí ẹ̀
gbà pààrọ̀ ta ló fẹ́ forí ẹ̀ fágbọn wípé ń bo ẹ̀ ń bá fún tó bá forí ẹ̀ fágbọn ò ní dúró jẹ ńbẹ̀ wọ́n ti mọ̀ wípé iléeṣẹ́ ológun wọ́n ti gbàbọ̀dé ńbẹ̀ oníkálukú ó yá máa ṣe jẹ́jẹ́ ń bo Amẹ́ríkà làwọn ní rèé jagun fún ìwọ wá ní Nàìjíríà tẹ́ ń káwọn bọ̀ irọ́ ẹ̀ mọ́kàn wá Nàìjíríà o ń tèmi lérò nù o ṣùgbọ́n gbogbo sọ́mùrì ọ̀rọ̀ yìí náà ni wípé jàforí ẹ̀ ni dá tí ẹ mọ̀ àwa lágbèjà ara wa ará àta kan ò lè wá gbèjà wa ó dọ́jọ́ tá a bá ṣe tán tá a fọwọ́sowọ́pọ̀ ó dìgbà tí a bá pinnu tá a wà decisive wípé àní jẹ́ kán waste ẹ̀jẹ̀ àwọn ọmọ wa mọ́ pàápàá jùlọ àwọn tá a pè lólógun kò sẹ́ni tó fẹ́ join ogun mọ́ ẹ wá wọn tí bàbá yìí sọ ó ní that NSA guy yẹn Ribadu ó ní kò serious wọ́n fi wé olódùdẹ náà wọ́n fi wé wọn lọ́rùn wọ́n ní olódùdẹ náà wọ́n ní wọn gbégbèsè dáadáa ó yẹ kó ti sáàkì ẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ní Kanibi Soludo ṣe ń ṣe l'Anambra tó yarí fún ẹgbẹ́ IPOB wípé no more sit at home tó yarí fáwọn aráàlú náà wípé ń bá sit at home ó sì ti gbé nìyẹn o lórí ìtẹ́ ni o kò padà wájà mọ́ o kò ní ṣọ́ọ̀bù mọ́ o wọ́n ní ọwọ́ agbára tó yẹ káàrí olódùdẹ tó yẹ kán fi mọ́ ọmọ Nàìjíríà nìyẹn lórí ọ̀rọ̀ insecurity pàápàá jùlọ àwọn abániṣiṣẹ́pọ̀ wọn tó ń pè ní service chief wọ́n ní gbogbo wọ́n kàn jókòó wọ́n ti kùn síwájú wọ́n ń ṣe fàlàfàlà ní òjẹ́ wípé politics náà ni gbogbo wọn fi ń ṣe. òun náà lẹ́tí bọ́ lẹ́nu wọn yẹn ọ̀rọ̀ wọn ò ṣeé kó dànù o ẹjẹ́ wa tẹ̀síwájú ẹjẹ́ lọ sọ́dọ̀ bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà àti kántàpàtì wọn tọ́jọ́ ń ṣiṣẹ́ fún Ààrẹ Olódòdẹ àwọn méjèèjì ni mò ń rí yìí o níbi tí wọ́n ní àwọn ti lọ tẹ́lẹ̀ dé Ààrẹ Olódòdẹ fún ìrìn àjò tán fẹ́ rìn lọ sí UK ká tó wá lọ sí àṣírí tán ló tú wípé sí federal government lọ́wọ́ wípé wọ́n fẹ́ lọ tàbùkù Olódòdẹ pé aṣọ funfun tán fẹ́ wọ̀ lọ aṣọ àlà wọn fẹ́ tapo sí ní UK ẹ bá ń kọ́kọ́ tẹ̀tì bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà àti ti akẹgbẹ́ wọn sí. I remember former Foreign Secretary David Lamy came to Nigeria in November 2024 and he did meet with the president. He visited Lagos and met with our foreign minister, and this is further to strengthen that relationship between Nigeria and the UK. Nigeria, of course, has historical ties to UK from colonial rule to decolonization, and now we are on our own for the past 66 years or so. And I said this is just to further strengthen the ties between us, between our two countries. Well, I believe that there will be some bilaterals we are going to sign, especially on trade, commerce and industry, even military assistance. There are all kinds of things that we're going to get from this trip. And I think we're going to go back to Abuja, believing that the trade between Nigeria and Britain will further expand. It's already, I think, as of now, about £8 billion a year. I expect it to increase further. I expect us to get certain concessions on what Nigerians can bring to Britain, and vice versa, what Britain can export to Nigeria. I think this visit of President Bola Ahmed Tinubu to the United Kingdom offers both countries an opportunity to press the reset button, looking at the past relationship, and then leaping into the future. And when you look at it after 39 years or 37 years, we're having this happen, also speaks to a validation of the resonance of the reforms President Bola Ahmed Tinubu has embarked on in the last 3 years. That global resonance is beginning to yield results, because diplomacy delivers not just cultural ties, it also delivers economic benefits. It also delivers support in terms of security, health, education. And Nigeria right now has turned a new trajectory when it comes to diplomacy. And we are best to start it in Europe than the United Kingdom. ó dẹ káàbọ̀ padà ẹja wa lọ sórí ìròyìn tí àwọn tán náà fẹ́ tàbùkù Ààrẹ Olódòdẹ wọ́n ní mining dispute ìwakùsà wọ́n ní iléeṣẹ́ kan wọ́n ní olóńgbìmọ̀ gbèrò wípé báàrẹ Olódòdẹ bá ti wá òun ó fi opportunity yẹn òun ó fi fà wọ́n lásọ FG alleges plot to embarrass Tinubu during UK visit. Wọ́n ní the federal government yẹn ìjọba àpapọ̀ Nàìjíríà wọ́n ní wọ́n ti fẹ̀sùn kankan mining company iléeṣẹ́ kan tí wọ́n akùsà wípé wọ́n jọ níjà tẹ́lẹ̀ wọ́n ti parí ẹ̀ Jupiter Limited lórúkọ rẹ̀ ń jẹ́ o mo ní nínú ayé náà tún gbé Jupiter wọlé wọ́n ní wọ́n ń gbèrò láti bá Ààrẹ Olódòdẹ ló kọjẹ́ wọ́n pè léèbù wọ́n ní campaign of calumny against Nigeria during planned state visit of President Bola Tinubu to the United Kingdom sílùú ọba. Wọ́n ní the Ministry of Solid Minerals Development said the alleged move was aimed at discrediting ongoing reforms in the mining sector and misleading the international community about the circumstances surrounding the revocation of certain mineral licenses. Wọ́n bóyá revoke license iléeṣẹ́ UK ni tó wá mine ní Nàìjíríà.
But Adile Alake ni ó sọ Yorùbá wọn. Ṣùgbọ́n wọ́n ní in a statement issued on Sunday by the special assistant to the media to the Minister of Solid Minerals Development, Segun Tomori, ìyẹn agbẹnusọ Adile Alake, the ministry dismissed claims that Nigerians seized the British lithium project under the armed guise, describing the allegation as falsehood and misleading. When Tomori said the federal government had no legal or contractual relationship with any company known as Jupiter Lithium, stressing that Nigerian mining laws prohibit foreign companies from directly holding mineral titles. But the statement read, it has come to the attention of the Ministry of Solid Minerals Development that an embattled mining firm, Jupiter Limited, plans to orchestrate a campaign of calumny against the federal government of Nigeria during the state visit of President Bola Tinubu to the United Kingdom. Earlier in the week, the special advisor to the Minister of Solid Mineral and Development, Kehinde Bamigbetan, authored a response to what he described as tissue of falsehood sponsored by Jupiter Limited in a publication titled Nigeria Seizes British Lithium Project Under Armed Guide. Wípé àwọn ọmọ yìí rí wà ní ó sì jẹ́ bàtà rí olódodo fẹ́ lọ bẹ̀ náà fẹ́ wá mọ́ palari òsán fẹ́ sàn mọ́ ọ̀nà rí olódodo ni. Wọ́n ní our response title in Nigeria's mining sector, the law is no respecter of persons, expose the activities of Steve Davis and Hamish McDonald, whose enterprise in the mining sector eventually met the full weight of the law. Wọ́n ní owó òfin làwọn fi mú wọn. According to the ministry, the controversy stemmed from the revocation of mineral titles belonging to Basin Mining Limited, a Nigerian company linked to an Australian national, Steve Davis. The government said the revocation followed the company's failure to meet statutory financial obligations under Nigeria's mining regulation. Tomori stated that Basin Mining Limited lost its mineral titles after failing to pay statutory annual service fees amounting to 2.4 billion naira for the year 2024 and 2025 fiscal year. Wípé ẹ má dá lórúkọ wọn sápàtà ààrẹ olódòdẹ kọ́ ló bá yín ní business, olórí orílẹ̀-èdè ní ààrẹ olódòdẹ, àwọn làwọn bá yín ní business ṣẹ̀tọ́ náà ṣe yọ orúkọ yín kú pé gbogbo ọ̀nà tẹ́ bá fẹ́ fi bàrí olódòdẹ lórúkọ jẹ́ nítorí pé ṣe mọ̀ pé wọ́n á engage ara wọn. Stammer náà ń dúró dè wọ́n lórí ti Christian genocide yẹn lèmi ti ẹ̀fẹ̀ gbọ́ dáadáa. Inú mi ìbàdùn kánikẹ́ni Badenoch ló máa engage Nigeria government. Ó dá o àròjọ́ musolókun ẹja tẹ̀ wájú. Ìgbà ká tó wá wọn dágbére lórí ètò lónìí, àfẹ́lẹ́ ìkún ara àkórí ìròyìn ibi tá a ti ń kàròyìn lọ́wọ́ náà ti fún an update. Mele Kyari kọ́ Abba Kyari Kyari pọ̀ ní orúkọ wọn lẹ̀ Hausa, Mele ní ti NNPC, Abba Kyari ọ̀gá ọlọ́pàá lóhun tán mú lọ́jọ́ sí oríṣiríṣi ẹ̀sùn náà fi kàn wọ́n ní ẹni tó jẹ́ Attorney General of the Federation Baba Fagbems tí ẹ mọ̀ pé wọ́n ní kan transfer fáìlì wọn sọ́dọ̀ àwọn lọ́jọ́ sí wọ́n náà wọ́n ti fi wọ́n lẹ̀ wọ́n ti fi wọ́n lẹ̀ kò sọ̀rọ̀ mọ́ o kò sẹ́jọ́ mọ́ o. During the interview that was conducted by the police after the arrest of the already convicted defendants, that is the 6th and 7th defendant already convicted. So we tendered their CD today for possible cross-examination. Yes, that's what happened today. In the video, can you tell us what's in the case the two convicted? Well, you see, because of the pendency of this court, pendency of the case in the court, and the doctrine of least pendants, there will be no much comment regarding the current stance of the case. However, we can only highlight on what happened in my Lord Honorable Justice Omotosho's court, whereby the 23 count charges were dismissed and the defendants discharged and acquitted on the merit of the case, based on the fact that all the things that were tendered, of course, the judgment of the court of Omotosho is now a public document, and the document speaks for itself. So it is only proper for people who can go online, or better still, have those documents accessed so that they can see exactly what the court says. But as for the current case that is pending before my Lord Justice Wite, we are enjoined by law not to jeopardize the case as it is pending before the court, and we are not supposed to do anything that will jeopardize the case. But all I can say is that we are confident that the court will do justice. It is a matter of patience, perseverance, and we are very, very certain that the court will do exactly what it's supposed to do. The case has been adjourned to when? The case has been adjourned to 20th and 21st May 2021, 2026, to enable us access the transcript and proceed with the trial. The facts of the case.
We want to thank His Lordship for agreeing to a very vital evidence that was admitted to, His Lordship has agreed to be admitted of the drug traffickers that the IRT had arrested themselves at the car park after they had confessed on tape that they were the ones conniving with the National Drug Law Enforcement Agency, and that this was the first time that they were coming into Nigeria smuggling drugs. It was the IRT led by Abba Kyari that arrested these criminals at the car park of the airport after they had exited the lounge and handed them over to the Drug Law Enforcement Agency. Now, these guys clearly indicted the NDLA officers. The Drug Law Enforcement Agency has done nothing about their invited officers. They have set them free. They turned around to accuse the same people who arrested these traffickers who had indicted them. So we believe that justice is about to be served. I want to thank His Lordship for accepting to do this. We are very, very happy. We've been following this case for a very long time. It's getting to 5 years now, and this is the height of it. We also have the case of Justice Omotosho that discharged the defendant on the last case. He said it. That is a clear case of witch hunting. It's a clear case of witch hunting by the Drug Law Enforcement Agency, and we thank God that justice today is about to be served. For that reason, I want to say a very big thank you to all Nigerians who are stood by DCP Abba Kyari and the police IRT team to get to the root of this matter so that justice will be done. Thank you very much. Abala Lerefe. ọ̀rọ̀ Sowore là ń lọ báyìí o. Sowore fẹ́ ṣé ká kí n kú oríire ti Abba Kyari Nàìjíríà. Dírámà lọ́tún lósì ẹjá lọ́nù season film lọ́dọ̀ Sowore níbi tí ó ti ń fẹ̀sùn kan David Umahi. Ẹ̀sùn tí olówódé kọ́ lélẹ́yìí o. Ẹ̀sùn wípé àwọn kan pòórá, àwọn bíi 5 kan náà ń wá. Tó sì sọ wípé àwọn ń gbóòórùn bọ́dí odò David Umahi pé òun gangan ni ó lọ́wọ́ ń bẹ̀ wípé àwọn ò ní dákẹ́. Sowore gbóhùn òkèjà àgbọ̀rọ̀ lẹ́nu rẹ̀. 5 engineers. So 5 engineers disappeared under his watch and they have not been found. When they pressured him, he provided remains, bones of people they claim were these engineers. And when they did the DNA test, they found out that they were not the people who died. So what I'm glad happened with this particular man called Umahi is that his admittance that he's the most powerful person or powerful minister under Tinubu allowed his other victims to come out. And that is why we always warn people. You can commit crimes and get away with it at some point, yes. But you will never get away at all times. Yes. Now his crimes are catching up with him. Apart from the 5 mainland engineers that are missing under his watch, there's also a family that has been in jail since 2025 that he ordered to be sent to prison in Iroyin. Don't forget that this same Umahi constructed one of the most expensive airports where even a drone doesn't land today in Ogbeni. So his crimes are catching up with him and he must answer for them. We are not asking that he should be fired alone. Umahi must be arrested and investigated, tried and appropriately dealt with. So I'm sure more information will come out. You see, you can't just say that people disappeared because there's communal clash. But it's not the only place where there are communal clashes in Nigeria. Where people disappear, we'll still find out what happened to them. So it has been established now that he has a hand in it and there is prima facie case that he has information about their disappearance. You'll be calling for his stepping aside from the office? For us to have independent, proper and transparent investigation, he has to step aside so that he will not interfere with investigations in a serious country. If he fails, he will step aside with the people who are protecting him when the time comes. All of them will be forced to step aside. Nigerians are not joking anymore. As you guys are aware, I spent last week in Abba, in Abia State, and I've never seen how determined people are, and you can say whatever you want to say. It wasn't an IPOB event, there was not even an IPOB flag. It was just the Nigerian people asking for a revolution in Abba, in Ariara Market, and in front of soldiers. Soldiers in their large numbers came, but they resisted them and we had a great outing there. That's telling you that they're sending a message to the, they always tell you that some parts of the country based on ethnicity don't want Nigeria to be better, or because of religion they don't want the Nigeria that we call for. We are getting to find out, not for the first time, that there's unity of the oppressed, and we'll take it through to flush these guys out of our system. That's the corrupt people and the dangerous politicians who have held Nigeria's future, past, present and future to ransom. Ó dáwọ̀ àwọn àṣírí láti gbọ́ lẹ́nu Sowore yìí ó lóun ó bá David Umahi tẹ̀sẹ̀ bọ ṣòkòtò kan náà àwọn òjò fàkótóra wọn àti wípé gbogbo ohun tó ṣètì tí lè fi jó ó lóun ó bá tú síta àwọn ayé ó gbóòórùn rẹ̀ pé àwọn 5 tó kú tó parọ́ wípé wọ́n ń jàjà community bí ìgbà tí Mọ̀dákẹ́kẹ́ àti Ifẹ̀ ń jà lọ́jọ́ sí wípé ibẹ̀ làwọn 5 yẹn ti rí kú wọn he lẹ́sí ògbèjì wípé ṣùgbọ́n òun ló mọ ibi tí àwọn 5 yẹn kú sí kó tó lọ kó egun wọn wá kán wá fi egun wọn wá sì fi egun wọn ṣe DNA nǹkan tó wá rí pé kì í ṣàwọn
pé yóò provide ibi táwọn márùn yẹn wà o ṣùgbọ́n àmọ́ lọ́rọ̀ yìí kò kàn wá kánjọ́ mọ́ nǹkan bá lè fojú ara wọn gbolẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ kan ló wá ń sọ mi ò mọ̀ pé ọ̀rọ̀ Sunday Igboho lè ká sóò rẹ̀ lára tó yìí nítorí ó fìgbà kan fẹnu sí ti Sunday Igboho ṣe ó wà lára àwọn tó ń pe Sunday Igboho ní illiterate nígbà tí Sunday Igboho wá permutate tí ó lo political will tí àwọn iye kan Kanu fẹ́ sọ ọ̀rọ̀ síwájú ní kí n tó play ìsọkúsọ tó sọ táwọn iye kan àwọn èèyàn Nnamdi Kanu tán náà wá ń ṣe fọlọ́dọ̀dẹ ní ìsìn ìkànnì wọn sọ lánàá àbíjẹta kọ́ ló sọ ìyẹn Cubana chief priest wípé kálóhùn ti mọ̀ tipẹ́tipẹ́ ni pé olódòdẹ dáa tó yìí òun ó ti tẹ̀lé ti pé òun ó ti support àwọn náà ń wá political solution fún ọmọ wọn ni ìyẹn fún Nnamdi Kanu sí ẹ̀rí gbogbo agídí tí Sowore ń ṣe yìí tí Sowore ń gbèjà Nnamdi Kanu fún ó yàtọ̀ gédégédé ó dìgbà tí Nnamdi Kanu bá submit ara rẹ̀ tó náà ni ó ké o ẹ ní èèyàn máa ń fọgbọ́n ṣe nǹkan ni kì í ṣagídí nìkan Sowore ó lágídí so ti èyí ó sì ní àwọn àṣírí àwọn tí ń bá jà lọ́wọ́ the only thing tí Sowore ní nìyẹn kò ní nǹkan mi gbogbo ìhàlẹ̀ tí ń ha ó lágídí ó sì ní àṣírí wọn àṣírí yẹn ló fi ń defend ara rẹ̀ nítorí investigative journalism tó náà ṣe ó ti láwọn àṣírí wọn so òun ló fi ń defend ara rẹ̀ tó fi ń kànràn tó fi ń ṣe kì í ṣe pé bóyá ó lágídí kan lọ títí àti gbogbo struggle tó ṣe láti school agídí tí wọ́n dọ̀jẹ́ ìtàn bá ń sọ̀rọ̀ nípa èèyàn ní confidence ó lè fi confidence ti ẹwé ti Sunday Igboho náà ìwọ tó ń sá Sunday Igboho ó ti jẹ ẹ̀wà rẹ̀ ní Kútọ́nù ẹ̀wà fẹ́ kó tún wá jẹ̀mí ní Nàìjíríà aláòbí ni ó dáa nígbà tí bàbá ti wá láwọn gbà fún olódòdẹ síbẹ̀ náà wọn ò tí ì rìlíìsì owó bàbá bá ṣe gbọ́ wọn ò tí ì rìlíìsì owó àkáǹtì wọn o bàbá kan ń ṣe tọmọ Yorùbá ni o pé ọgbọ́n ìyá àwọn olùdélẹ̀ táwọn ò fi gba kínní ìwọ wá jáde torí ọ̀rọ̀ tí bàbá Sunday Igboho sọ ń bì kan tí wọ́n ní olódòdẹ ni o àwa náà ti sọ̀rọ̀ lórí ìkànnì pé third time bó tẹ̀jọ́ káwọn kan náà sọ̀rọ̀ wọn ní kò yẹ kí bàbá Sunday Igboho kan sì bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ wọn ní ń bá wù wọn ní kan sọ àwọn náà fẹ́ san oore fẹ́ni tó sóore fún wọn àwa náà sì ṣe kí ni a tì wọ́n lẹ́yìn ṣùgbọ́n Yorùbá nation sì dúró lọ́dọ̀ tí a mo sì mọ̀ pé àwọn náà lọ́kàn àwọn ó dúró wọn lọ́gbọ́n ní ilé ní Sowore wá gbọ́ tó ta pa tó bá kò sórúkọ tí ò pe Sunday Igboho tán. ohun tí bàbá Sunday Igboho sọ àti play nínú Abala Lerefe ẹja wá gbé ohun tí Sowore fi dáhùn. èmi àtàyè ò ní sọ nǹkan kan lé lórí wọn torí àwọn Yorùbá kan náà ń sọ̀rọ̀ wọn ní kò yẹ kí bàbá Sunday Igboho jáde tán bẹ́ẹ̀ kò yẹ kán sọ pé anybody tó bá wá wípé anybody ló lè wá anybody ló lè ṣe kinní mo ní bàbá Sunday Igboho náà bọ́n ṣe sọ̀rọ̀ yẹn ó ká wọn lára wọn fẹ́ sun oore ni ṣùgbọ́n èmi àtàyè ò ní sọ nǹkan kan ẹ láǹṣàbù sí ó dẹ̀ já sọ̀rọ̀ kò yẹ kán síbi ẹni tán dúnkùkù lájà ẹ rò pé ní sòótọ́ èmi ò sòótọ́ kò dín ìfẹ́ mi sí wọn kù kò yẹ kán sàn bí ẹni tó ń dúnkùkù lájà wípé anybody ò gbọ́dọ̀ wá àbí nǹkan kan èmi sì rí mo rò pé ń ṣeré ni ṣùgbọ́n àwọn ilé wọ́n ti gbà sódì. No, please don't make the comparison. Nnamdi Kanu is in jail today because he's different from Sunday Igboho. Yes. If Nnamdi Kanu were to be Sunday Igboho, he would be campaigning for Tinubu in the southeast now. Yes. Because it's the same terms that they gave to Sunday Igboho that he accepted that Nnamdi Kanu has rejected over the last 10 years. So please don't insult it. I don't know what he will do tomorrow, but the Nnamdi Kanu that I went to campaign for in Abba last week is not somebody, it will be, I don't even know what to call it, if it's a heresy to compare the two of them. As per Sunday Igboho, who I don't know too well, but I've always stated that their own brand of politics is what they call Amala politics in your state. It is politics of chop I chop. It is what they used to call during in the southeast or Robombo. Rub my back, I rub your back. So, but what Sunday Igboho is going to quickly realize is that it's going to be in the hall of infamy, like the Nzeribes of this world, who once said that if Babangida did not become president, he would kill himself. Yes. Right? Both him and Babangida have become invalid. You know, it's like Daniel Kanu, who said if Abacha did not become president, Abacha has died, his own political career died forever. It's like Baba Adedibu in Ibadan, who says that Obasanjo, if he doesn't do third time himself, he has also died. So these are ideas that would not last. And I have no doubt that Sunday Igboho has just automatically, if he was ever relevant, just retired himself into the infamy of the people I mentioned. And his own might be worse, because the whole community might be cooking for him very soon.
I will go to anywhere in Nigeria to campaign, and I want to see him come and stop me. And I'm sure he will never try. So some of it is also psychological. They're just using them to scare you so that you won't stand up, because they know if Tinubu is truly supported by 33 governors, why is he afraid of? Why is he afraid of rallies? Yeah, that tells you that it is the governors that are decamping the people and not the campaign. ó rẹ̀ ń wò lé sáláì mọ́ sọ̀rọ̀ lé lórí ntí gbogbo ntí Sowore sọ ọ̀rọ̀ àsọdànù ni nítorí pé Sowore fúnra ara ẹ̀ gan lọ́dún tó ti ń dìbò fún ti ń pariwo pé the people are not the campaign. Mo rò pé ó ní èèyàn tó 50 rí tán dìbò fún ọmọ Ìgbò tó sì ń forí ṣe fọ́run ṣe wọn ní dìbò fún o. Ṣé ẹ wá rí ọ̀rọ̀ tó ń sọ pé ẹrẹ́sì ní kán mọ́ kọ̀ǹpìà Kanu mọ́ Ìgbòho wọ́n ṣe kọ̀ǹpìà wa náà ti sọ wọ́n ṣe kọ̀ǹpìà ẹ mọ́ fi ikú wo oorun ẹ mọ́ fi ọmọ ajá wé ọmọ èèyàn irú kan wọ́n bẹ kán ní Sowore àti èèyàn àti Kanu àwọn ọmọ Ìgbò wọ́n sì ìṣẹ́jú wa náà máa fojú ẹ̀ gbolẹ̀ n tó wá ní iná tán náà ń dá wọ́n ní iná tán bá dá lẹ̀dẹ̀yẹ gúnugún ẹyẹ míì náà fi ń sun iná tó ní wọ́n ń dá fún bàbá Sunday Igboho torí àwa à ń sọ ní ìsìn wípé bí ọ̀rọ̀ yẹn ṣe dàbí pé wọ́n dókùnkùn lájà làwọn èèyàn ṣe páláriwo wípé kí ló dé tẹ́ sọ wípé káwọn èèyàn má wá ṣe campaign fún kí anybody ló lè wá ṣe campaign lẹ̀ Yorùbá ó ní Olúọmọ sọ lọ́jọ́ sí lẹ́kọ̀ọ́ tán fi hàn mọ́ ṣùgbọ́n tá a bá wá kúrò lórí ìyẹn iná wo ni wọ́n fẹ́ dálẹ̀ de Sunday Igboho náà tí wọ́n náà ń pariwo pé ọ̀dà náà kan lẹ̀ de Sunday Igboho kí ni ìmọ̀ yàtọ̀ síra wọn kò mọ̀ jọra wọn rárá ṣùgbọ́n mi ò ní sọ nǹkan kan ní ìsìn bí kò ṣe wípé ká gba mo ti sọ̀rọ̀ bí wọn pé mo ti sọ nǹkan kan náà bí kò ṣe pé káwa gbàǹtà fẹ́ gbà náà ká gbàǹtà fẹ́ gbà àyínìke tẹ́ ẹ bá sọ wípé ó betray kò kú betray náà ìran yín ọdún tó ti ń ṣe náà kò kà sí gbogbo ìgbà tí ò tí ì sọ pé òun fẹ́ fo ẹ̀mí ìmoore hàn olódòdẹ tó lódòdẹ ò tí ì ní kó mọ̀ bọ̀ nílé ẹ̀yìn náà lẹ̀ ń ṣàbòsí kiri gbogbo ìgbà tí bàbá fi ń lọ ilé tán ń gba ẹ̀yìnkùlé wọlé ẹ̀yìnkùlé ló gbà pèlè ojúlé wọlé illiterate ni kò ṣe dáárí lójú yín kò ṣe dáárí ẹnu wọn mẹ́fà ẹnu wọn méje létí ayé lọ́rùn ara àwọn ayé rè abìdíyàn yàn kò sí nǹkan kan tẹ Sunday kò túrun ọ̀rọ̀ yín ò túrun lára Sunday Igboho so ti yé mọ̀ ọ̀rọ̀ yín ò túrun lára ẹ̀ kò sì dúnkòkò lajà mọ́ èèyàn kankan Sunday Igboho lè ní kẹ́ ẹ mọ́ wà á ṣe campaign yín bàbá kan àwa náà mọ̀ ṣe lórí ìkànnì táwọn ní olódò dẹ́sẹ̀ fẹ́ ṣe tọ́tàn ó yẹ mọ̀ ṣe lọ kò sí tó kàn wá pẹ̀lú Àtíkù spirit yẹn ni bàbá yẹn fi ń sọ̀rọ̀ ẹ̀ èyí wá fẹ́ wọ̀ ẹ fẹ́ gbà mọ́ lọ́wọ́ ṣé ẹ rí Sowore yìí ó ń gan lọ dalẹ̀ balẹ̀ lọ kí mi rò pé ẹ̀jẹ̀ Yorùbá ló wà lára ẹ̀ ẹ bá ń sọ yòókù nínú abala comment section. ó dáwọ́ wà ní ríjú báyìí lọ nínú ìròyìn tòní oníyànsí ọlọ́bẹ̀ṣẹ́ àwọn tá a fẹ́ jẹ́ náà akún àìbínú o àrùn orí bára wa sí o ayọ̀ ni yóò já sí fún wa o bàbá tún fi parí ọ̀sẹ̀ tá a tún fi mú wíkẹ́ndì míì tá a mọ̀ sí thank God this Friday àmọ̀ yọ̀ àmọ̀ jò ní bá a pín bó bá dénú yín mọ̀ràn yín náà sí kókó kó mọ̀ ju 5 lines lọ àyà ti ń dúró dè wá nínú abala ń bára yìí ni ẹ mọ̀ sí gbàgbé chapter by chapter ẹ lè wò chapter by chapter ṣé ẹ ti tẹ like èmi ò ní parí ìròyìn bẹ́ẹ̀ bá tẹ like o God bless you, see you tomorrow by God's grace. ire lójú owó rire láàrin o bye gari. Ọ̀rẹ́ ọ̀nù abala ń bára yìí tò ní ànípẹ́ rárá fúnra ẹ̀yọ kan kékeré náà là ní fún yín níbi tárakùnrin kan ti ń ranjú lára àwọn ọmọ Ìgbò náà ní òye kan Nnamdi Kanu ó ní tán bá rìlíìsì Nnamdi Kanu tán bá ṣèèṣì rìlíìsì ẹ̀ ó lóun sọ fún gbogbo ayé báyìí o àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ń gbóhùn àwọn ọlọ́pàá ń gbóhùn gbogbo ayé ní gbóhùn ó lóun ló máa pa Kanu mo ní kí ló dé láńgbèjì kan náà lẹ́jọ́ ó ní òun ló máa pa Kanu sẹ́ẹ̀ mo nírú àwọn eléyìí ló wá yẹ kí Sowore wá mọ àtáàkì kí ni tiẹ̀ pẹ̀lú Sunday Igboho Sowore ẹni tó ń jà fún náná fẹ́ pa yìí o. He must serve his life imprisonment and without parole with all these things that happened. Did Nnamdi Kanu tell them to cut off Matador's He is from Mbutuzo, is from Umutanze. Those of you from also, did Nnamdi Kanu tell them to commot Matador prick or not? And after he told them to bury him alive, Matador was buried alive on the order of Nnamdi Kanu, direct order of Nnamdi Kanu. He said, please don't expose your intention in Amu. In Amu, if naked warrior won't kill you, in the hide the secret. The only law that don't match him, you must collect.
So he don't match the high tension. Where in they go? You people don't know what terrorism is. So, buy a terrorist, no job, no law hold you. No law hold you if you buy a terrorist. So me, I don't follow on the price go to one party. Now we tell you what we need. Only see not to talk about. Record me, cut this place. Now what then the kind of what we need, what we on what can do. Those of us say, oh, we love it that the kind we get ready. The quality of man. No, like line up with a like no she get the way. If you be here before. Also, you go buy your people. We na Igbo. Una say we go see all the kishi they maybe you the kara na bu ni. All the kara na bu. All the kishi they maybe you turn that afa you like you know China you be na ko edi you na ko edi. Oh, leave him. What did he do? Don't worry. Don't worry. I pray make they leave him. I pray make they, you see Sarah reporter stand show where say if they want try make him stand for that gate me I go fire him first. If I no do I make I die. Tell him, copy this one, go tell him. Say anybody will say him mama born and where, then near him that day. Make them free him, just then near him for that day. If I no fire you, you go be victim of the intra-Igbo civil war. This is Igbo civil war case, so I don't know. Oh, on a thing only one side go carry go already. Thunder will be doing me. You say you don't have right to buy, don't worry, come and become let the court declare you a terrorist, then we will explain it to you very well. Okay? Let the court declare you a terrorist, then you come out. That is when you will know where our power is coming from. Your brother bukwegi. Iyafo is like ezala bukwegi. Iyafa mukuke bunu ni lengane ha. Man. This one don't even know how to write. You are beating more than you can do. Just have to I said, go and become a terrorist. Go to the court. Tell them you are an IPOB member and they will declare you a terrorist. Tell them that you bet with somebody. Maybe they pronounce you terrorist. Then let you pass that gate. See if I know go kill you. Make I use you starter. I teach you law. Show me the law. I will show you the law. I will show you the grave. Like try. Tell on a politician say now we they talk. We are Igbo. We just sign now. No. If not me, buy me. If not me, buy me. Anybody. You buy person, you must buy. Any old way I get shake where. Whomever you are, Ojuku get lock. Tell Bianca say I say her husband get lock. Oh, lock one. Nana, you for explaining himself very well. Oh, you zoba jo madu nkegi. Zoba jo madu nkem. Kada jo madu ji akanku. Mani buo nkegi. Mbuo nkem. If we are yoja na. Mweko na ma yojo. Stop covering up evil. Ndi Igbo ya our culture. We are not known for covering evil. Ó náà lẹ ti gbọ́ yan ìdáhùn táwa ní fún Sowore nìyẹn o. Kórè dá àwọn èèyàn Kánú lóhùn tán sọ wípé bí Kánú bá jáde pẹ̀lú gbogbo atrocity tó náà ti ṣe tó sọ wípé kán mọ̀ fi Kánú wé Sunday Igboho wípé ẹrẹ́sì ni ọ̀dẹ ní Ọ̀gbẹ́ni ọ̀dẹ ní Sowore yìí. Kán mọ̀ fi Kánú wé Sunday Igboho. Ṣé Sunday Igboho ní kán rè géèyàn ní oko láàyè kán sì gbèsè lọ́wọ́ yẹ̀? Ṣé Sunday Igboho parọ́ àṣẹ bẹ́ẹ̀? Àwọn ọmọ Ìgbò náà ń sọ tí Kánú ṣe yẹn o. Àwọn ọmọ Ìgbò tán mọra wọn dáadáa. Wọ́n ní kí Sowore rè é face. Wọ́n sì ti challenge Sowore. Wọ́n lọ́jọ́ tí wọ́n bá tú Kánú lẹ̀ kán rí pẹ̀lú ẹ̀. Ó lóun ó pa gbogbo wọn. Kó kí ni ti Sunday Igboho tó wá ń fèsì? Sunday Igboho kò mọ̀ rí. Wọ́n bá ń pín orúkọ ní ìsìn even outside Nigeria. Wọ́n mọ̀ Sunday Igboho kan tó mọ Ọ̀gbẹ́ni bó ṣe ló ń kàwé tó ní Sowore. N ò ní olóòkọ o ṣùgbọ́n kò lè fọ́kọ tiẹ̀ kí tiẹ̀ sì jẹ́ ọkọ làwa fẹ́ mọ́ àwa náà ti fẹ́ mọ́ bá pẹ̀lú ọ̀bọ jẹku. Ṣùgbọ́n àwọn tó fẹ́ dá lóhùn wọn ti dá lóhùn dáadáa báyìí. Wọ́n náà ní síkírìtì gbogbo atrocity tí Kánú ní kan ṣe. Wọ́n náà ní lọ́wọ́. Sunday Igboho sì lè fi ọmọ ọ̀daràn wé ọmọ ọkọ náà kò possible. N ló sì dífá fúnlẹ̀ Yorùbá tí àlàáfíà fi jọba ńlẹ̀ Yorùbá. Àlàáfíà gbogbo bọ́n ṣe ń pariwo tó wọ́n ń pààyàn ńlẹ̀ Ìgbò àbí torí pé a kì í sọ ń pa ẹ̀. Àwọn IPOB ń pààyàn náà àìsàn ń pa ẹ̀ ni. Ohun tó sì ń máwọn Haúsá yẹn náà mọ̀ sọ wípé kí ni ìyàtọ̀ láàrin IPOB àtàwọn agbésùnmọ̀mí tàwọn náà àwọn Boko Haram? Kí ni ìyàtọ̀? Ara yín lẹ ṣe ń pa sit at home àwọn ọmọ yín lẹ ń pa à ń rí bẹ́ẹ̀ ṣe ń pa àwọn ọmọ iléeṣẹ́ ológun tẹ́ẹ̀tù mọ́ brag
ọ̀dẹ̀ ni bọ̀bọ̀ yìí. Àtùpà ọ̀rọ̀ rẹ̀ bí ọ̀rọ̀ àtùpà ni. Ìdí onídìí ni máa ń rí, kò lè rí ìdí ara rẹ̀. Ó nìkan náà ni máa ń rí gbogbo ẹ̀. Ó bú Òbí, ó bú gbogbo ẹ̀. Ó bú Àtìkù o. Àtìkù náà ó bú o. Kò sọ̀rọ̀ tí ò sọ sátìkù o. Ọ̀rọ̀ wa ni Sunday Igboho sọ sóbí àtàtìkù tóun wá gbé sórí. Sàn dárúkọ ẹ̀nu fọ́nrán ni. Ta ni bọ̀bọ̀ yìí ná?